ẹ̀yin èèyàn mọ́mọ́ ti wọ̀lú báyìí kọ́lọ́hún mọ̀ kó ní yọmọ̀ ni Bandit Gbajoba ẹ̀yin èèyàn mẹ́wàá ń ṣẹlẹ̀ Nàìjíríà mọ̀ tó ṣẹlẹ̀ ni àwọn kọ́sítọ́ọ̀mù ìyẹn àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè wọ́n kó ọwọ́ Bandit ìyẹn àwọn agbébọn náà bá ara wọn kó ó lágbára now wá mọ̀ tó ṣẹlẹ̀ bóyá ráìsì táwọn náà gbà lọ́wọ́ àwọn èèyàn ní o kò yé mi o náà bá kó ráìsì àpò méje o náà bá kó fáwọn agbésùnmọ̀ wípé àwọn èèyàn wa tẹ́ kó ẹ bá fi wọ́n lẹ̀ ẹ wo ọ̀rọ̀ yìí dìpù ó jinlẹ̀ ẹ súnmọ́ bí ṣá ẹ gbàgbé ìgbà kan báyìí tí hẹlikópítà kan ọkọ̀ ojú òfurufú agbérapá hẹlikópítà tó wọnú igbó lọ tán rí inú igbó tó bà tí wọ́n ń kó nǹkan kan fáwọn bandit ẹ wo ẹ̀yin èèyàn súnmọ́ bí ẹ wá gbọ́ àwọn àṣírí tó lágbára tí Dr. Lamike tí wọ́n tún bì kì í ṣe tàwọn kọ́sítọ́ọ̀mù nìkan ẹ rí wípé lẹ́yìn ọ̀sẹ̀ tó kọjá yìí náà ni mo sọ̀rọ̀ lórí Gumi tí mo sọ̀rọ̀ lórí Màmú àti lórí bí Miyati Yala tí gbogbo bí wọ́n ṣe ń ẹgẹ́ẹ̀tì bí wọ́n ṣe ń ọ̀pẹ́rẹ́tì tí wọ́n ń gbèjà ara wọn tí wọ́n ń jà fúnra wọn tí wọ́n ń fẹ̀hónú hàn fúnra wọn ẹ̀yin èèyàn àṣírí ńlá ti wá dóde ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ tuntun Dr. Lamike tú nǹkan bí eléyìí helicopter ó sì gbà nù gbó ẹ̀yin bẹ́ẹ̀ bá gbàgbé àwọn ará bí wọ́n sì sáré ń kó nǹkan lọ ti gbàgbé rí gbogbo ẹ̀ ń bẹ̀ ẹ bá ń ṣí ẹ fọ́nrán yìí pàápàá jùlọ pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá ẹ wo nǹkan ti wọ̀lú aráàlú ni kó mọ́ sùn ọlọ́ngbọ́ aráàlú ni kó mọ́ ṣe kìnnì ni kó mọ́ sùn Dr. Lamike ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀yìn ṣe ẹ lágbára Ọlọ́run àwa àtẹ̀yìn àti gbogbo àwọn bàbá màmá tá a jọ ń gbádùn ara wa lórí ìkànnì yìí láṣẹ Èdùmàrè ìgbà tí ilẹ̀ Yorùbá bá dé wọn nífẹ̀ẹ́ ní kẹ́ni sàwátì nínú wa lágbára Ọlọ́run ẹ jẹ́ ń gbé fọ́nrán yẹn wọlé kí n tí mò ń sọ gan kó lè yí ẹ̀yin èèyàn wa ó rèé. Àpò ìrẹsì méje òun ni àwọn kọ́sítọ́ọ̀mù sọ pé àwọn fi gba ara àwọn lẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí àti ní fọ́nrán yìí láàrin ọ̀sẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ̀rọ̀ ń pa ẹ̀ oríṣiríṣi ètò ló ti jáde àmọ́ nǹkan kan tí gbogbo wa tá à ń forí àkọlé wa àti ọ̀rọ̀ wa sọ náà ni pé ṣé lè bójú mu ṣé ìlú tán sì ní ká dúró pé wọ́n fẹ́ yanjú gbogbo ẹ̀ ó yanjú ṣóò náà lélẹ́yìí ṣé bẹ́ẹ̀ ni kọ́sítọ́ọ̀mù lápá àwọn ò ti ká agbésùmọ̀mí àmọ́ nínú gbólóhùn tí arákùnrin tó ń pè jáde nínú ọ̀rọ̀ tó ń sọ ó sọ àwọn ọ̀rọ̀ kan jáde lélẹ̀ tí mo máa sọ̀rọ̀ sí tí bá tí wàá fi fọ́nrán yìí sí mo fẹ́ rán wa létí ibi tí fọ́nrán yìí ti bẹ̀rẹ̀ mo fẹ́ fi rán wa létí àwọn nǹkan kan ni ohun tó ń jáde látẹnu àwọn custom officer bí ọdún 3 sẹ́yìn ohun tí wọ́n ń sọ ṣé mọ̀ pé mo fi fọ́nrán kan hàn wá lẹ́nujọ́ mẹ́ta yìí ti ọ̀dọ́mọdékùnrin kan tó lọ ṣe ìwádìí tó sọ pé àwọn kọ́sítọ́ọ̀mù àwọn òṣìṣẹ́ aṣọ́bodè wọ́n wà nínú àwọn tó ń gbẹ̀yìn bẹbọ jẹ́ tí wọ́n ń gba owó abẹ́nú tí wọ́n ń jẹ́ kí wọ́n kó nǹkan ìjà olóró wọlé ṣe rántí kò tí ì ju bí ọ̀sẹ̀ kan lọ tá a ṣe ètò yẹn right ó lọ̀rọ̀ yìí jẹ jáde àbí tá a bá ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé ẹdìyẹ tó ń tọ̀ sísàsùn sàárì ara ẹ̀ ló ń bàjẹ́ àfáà tó níyàn ó mú lù ọmọ tiẹ̀ náà ní jòkúta gbogbo àwọn ohun tí wọ́n gbowó abẹ́nú tí wọ́n gbowó ẹ̀yìn lé lórí tí wọ́n jẹ́ kán fọgbọ́n kó wọlé òun náà wá fi ń dúnkùrù kẹrẹ máwọn náà nínú gbó báyìí tó di pé àwọn náà wá dáwọn gbé àpò ráìsì méje kalẹ̀ táwọn ń rojọ́ wẹ́wẹ́ táwọn ń pariwo ẹnu ẹ dákun ibi ilé mi àti yín jọ wà ní last week tá a wo ètò tí ọ̀gbẹ́ni oníròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ yẹn tó ṣe tó ń ṣàlàyé tó fi ń yé wa pé béèyàn bá ti lówó tó sì ti mẹ́ni tó yẹ kó kàn sí nínú iṣẹ́ àwọn aṣọ́bodè kò sóhunkóhun tó lè kó wọlé wípé kò sí nǹkan kan tó lè kó wọlé
ó dárúkọ àwọn èèyàn kan ó fi wọ́n ṣàpẹẹrẹ ó ní lágbájá báyìí kò sóhun tí ò lè kó wọlé àbí bẹ́ẹ̀ kọ́ ni. Mo wá fẹ́ jẹ́ ká lọ mú ọ̀rọ̀ yìí láti ọdún 3 sẹ́yìn tá a mú wá. Ẹ tún rí àwọn nǹkan kan bẹ́ẹ̀ náà tó ṣeé ṣe kí n dá dúró tá a bá ń wò lọ láì dènà pẹnu láì gbà wá lákòókò. Ẹ jẹ́ kí n fi fọ́nrán yìí sí kájọ wò. Nigeria Customs in Kebbi State says it is partnering with sister security agencies to secure Nigerian borders and put an end to the proliferation of light weapons and small arms in the country. Area controller of the command. Ọdún 3 sẹ́yìn leléyìí o. Bí ọdún 3 sẹ́yìn ó ní ìròyìn eléyìí tẹ́ ń wò yìí, so ẹ jẹ́ ká máa bá bọ̀. Ohun tí àwọn kọ́sítọ́ọ̀mù ń sọ ní ọdún 3 sẹ́yìn, wọ́n láwọn fẹ́ darapọ̀ pọ̀ máwọn iléeṣẹ́ agbófinró míì táwọn lè jọ máa dáàbò bo orílẹ̀-èdè àti ibodè kán má bàa máa kó àwọn nǹkan ìjà olóró wọlé. The same people tí investigation sì fi hàn last week wípé àwọn gangan náà ń gba owó abẹ́nú tí wọ́n ń jẹ́ kán máa kó àwọn nǹkan ìjà olóró wọlé. Ọdún 3 sẹ́yìn ohun tí wọ́n ń sọ lẹ̀ ń gbọ́ yìí o. Hafiz Kala reviewed this during a press briefing at the command headquarters to showcase some seizures. We have details in this report. Nigerians have blamed the rising insecurity in the country on the proliferation of light weapons and small arms smuggled into the country. When you see this, many have blamed the inability of the Nigerian Customs Service and other security agencies working at the country's borders to check the illicit activities of smugglers importing weapons and hard drugs into the country. But the Nigerian Customs and their colleagues in other security services blame the porous nature of the nation's land borders. They say saboteurs take advantage of the multiple illegal entry points into the country to carry out their nefarious activities. Kebbi State share borders with 2 countries, both on land and through waterways. The state borders Niger and Benin Republic, and the Nigerian custom personnel are stationed at the various entry points into the country. The area controller in charge of Kebbi Area Command says his men have been hard at work checking the activities of smugglers, especially those importing weapons and hard drugs into the country. The command recently intercepted hard drugs smuggled into the country intended to be delivered to criminals disturbing the peace of the country. Also intercepted were contraband items such as foreign rice, fertilizers, used clothes, textile materials, skin lightening creams, vegetable oil, and other contraband items with a duty paid value worth 320,701,566 naira. And specifically those in the border area and relevant stakeholders to continue to cooperate with us and help us with useful information and intelligence in order to protect our own country from importation of goods injurious to our health and nation's economy. The Kebbi State Area Command is resolute in its commitment to deal with economic saboteurs and those working against the security interests of Nigeria. A ti kúrò níbi ohun tí àwọn kọ́sítọ́ọ̀mù ń sọ níbi ọdún 3 sẹ́yìn àti ìgbésẹ̀ tán láwọn fẹ́ gbé. Ẹ wo ọmọkùnrin tí ẹ ń wò lójú ran yín. Bí ọdún 3 sẹ́yìn ni fọ́nrán yìí náà. No, ọdún 2 sẹ́yìn ni wọ́n mú ọmọ kékeré tẹ́ ń wò yìí, ọmọkùnrin tẹ́ ń wò yìí. Ọmọ Fúlàní ni o. Wọ́n mú pẹ̀lú ìbọn tó wà lọ́wọ́ ẹ̀ yìí. Wọ́n wá ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún pé ńbo ló ti rí ìbọn? Ta ló kọ́ ọ bọ́n ṣe ń yìn? Ó wá ń sọ fún wọn ibi tó ti rí ìbọn, ta ló kọ́ bọ́n ṣe ń yìn? Tó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn olórí àwọn agbésùmọ̀mí. Wọ́n wá ń bi pé ẹ̀yin mélòó ni ọmọ kéékèèké tẹ́ wà lẹ́yìn arákùnrin? Ó lóun ò mọye wọn, òun ò lè sọ iye táwọn jẹ́. Lélẹ̀ tó ń ṣe àpẹẹrẹ pé wọ́n pọ̀. Ọdún 2 sẹ́yìn là ń sọ ẹ wo ọmọ yìí nígbà yẹn bí ọmọ ọdún mélòó lẹ rò pé ó jẹ́? Ẹ wá bíra yín lénìí pé àwọn tán jẹ́ ẹgbẹ́ ọmọ yìí tí ọjọ́ orí wọn jọ jẹ́ kan náà lọ́jọ́ ń tẹ̀lé arákùnrin yẹn ń gbà yẹn tí wọ́n rí mú tán sì wà lẹ́yìn ẹ̀
ọmọ ọdún mélòó ni wọ́n ti dìlé ní ibo ni wọ́n wà irú ọṣẹ́ wo ni wọ́n ń ṣe báyìí ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n ń bi ọmọ yìí. Gwada mu gani. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ jẹ́ àgbàlagbà ẹ lè ṣe ohun tọ́mọ yín ṣe o lọ́kùnrin ẹ lè ṣe ohun tọ́mọ yín ṣe ọmọ yìí tí mo mọ̀ ṣe ń tro ìbọn tán kọ̀ kí ẹ. To mai da aka baka. To so nawa kai harbi? Suna da yawa. Waye koya maka harbin? Alhaji wa ne? Alhaji Alhaji. A ina yake? A can wajen gidan kasu. A ina ganin gidan kasan take? Wajen birnin magaji. Cikin daji yake? Wajen. Shi Alhaji Harɗon. Yaran shi kuna da yawa kun kai nawa? Wani da ban san koya kawo. To bindigogin ku sun kai nawa? Ko su ban san koya kawo. Ka san iyakansu ba? Da me kuke yi a dajin? Kidnapping kuke ko ɗaukar shanu ko ɗaukar mutane? A manya kawai ke. Manya kawai ke zuwa. Su ke zuwa me? Su je ko su zo sata ko su ɗauke ke mutane. Ko su yi sata ko su ɗauko mutane? Suna ɗaukar mata? Me suke da matan? Can ko su. Ṣé gbọ́ fún àwọn wèrè àwọn dìndìnrín òpònú amukun mẹ́kọ̀ọ́ tó jẹ́ pé they are Fulani apologists they will always come out àwọn bíi ìyá kẹsẹ́ẹ̀tì àwọn mẹ́wọ̀ọ́láká àwọn wèrè tó ń pè rẹ̀ lọ́mọ òṣùmàrè àbí kí ló ń pè rẹ̀ idiot yẹn tí wọ́n jáde tí wọ́n máa sọ̀sọ̀kúsọ lẹ́nu wípé Fulani ò ṣe nǹkan kan wọ́n ń parọ́ mọ́ wọn ni. So lọ́dọ̀ tiwọn mo nígbàgbọ́ pé ọmọ tó jókòó ìtàn mú ní ọdún méjì sẹ́yìn ọmọ Yorùbá ni ẹ rí bó ṣe ń sọ Yorùbá lẹ́nu tó dán gan ọmọ Yorùbá ni. Now ṣe gbọ́ nǹkan tó ọmọ yẹn sọ ọmọ ṣẹ́rí kinní kan mo kọ́ ẹ̀kọ́ kan lára àwọn òyìnbó tí wọ́n bá fẹ́ ṣèwádìí ọ̀rọ̀ kan tọ́rọ̀ yẹn bá ní ọmọ kékeré nínú tó bá ti rí ọmọ kékeré ńbẹ̀ inú wọn máa dùn ẹ mọ̀ dí tínú wọn máa fi dùn wọ́n ti mọ̀ pé kò sí bó ṣe le tó àwọn máa gẹ́ẹ̀tì òótọ́ tó wà nínú ọ̀rọ̀ yẹn. Ohun kan tọ́mọ̀ tó lè jẹ́ ìdíwọ́ tọ́mọ yẹn ò fi ní jẹ́wọ́ ni pé tó bá jẹ́ pé ọmọ yẹn ní òbí tó ní ìyá àti bàbá táwọn náà dẹ̀ wà involve nínú ọ̀rọ̀ yẹn tọ́mọ yẹn bá ń wojú àwọn òbí ẹ̀ ẹ̀rù lè máa bà kó má sọ tòótọ́ wọ́n máa mú kúrò lọ́dọ̀ àwọn òbí ẹ̀ àbẹ̀ni tó jẹ́ àgbàlagbà tọ́jọ́ wà involve nínú crime yẹn àbí tó ṣe nǹkan tí wọ́n ń sọ̀rọ̀ nípa yẹn wọ́n mọ̀ pé táwọn bá ti mú ọmọ yẹn kúrò ńbẹ̀ tán wọ́n mọ irú ìbéèrè tán máa béèrè lọ́wọ́ ọmọ yẹn tọmọ yẹn máa jẹ́wọ́ tó máa sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n wá nígbàgbọ́ pé ọmọ kékeré ò kì í parọ́ ọmọ kékeré ò kì í parọ́ nǹkan tó bá ṣẹlẹ̀ lọ́mọ kékeré ò sọ fún ẹ bẹ́ẹ̀ bá ti mú síbi tí àyè ti gbà láti sọ̀rọ̀. Ọmọ yìí tẹ́ bá gbọ́ nǹkan tó sọ nígbà tán mú lọ́dún méjì sẹ́yìn wọ́n ní ṣé tẹ́ bá ti wá kó ìbọn yìí tẹ́ mọ́ lọ fi ń jí màálù kó ni ó ní àwọn kọ́ làwọn ń ṣe yẹn pé àwọn àgbàlagbà àwọn ló ń ṣe yẹn. Àwa ni ó dáa kí làwọn àgbàlagbà yín yẹn ń ṣe gangan ṣé màálù nìkan náà ń jí kó àbí rustling cows ó ní rárá ó ní wọ́n ń jí màálù kó wọ́n dẹ̀ ń jíyàn gbé. Àti láwọn wèrè àwọn apologist àwọn Fúlàní wọn wọ̀nyí tán jáde tán ní ṣèbẹ́yìn Yorùbá lẹ lọ ń jí màálù wọn kó ṣebí màálù wọn tẹ̀ ń jí kó ló jẹ́ kán mọ́ wá bá yín jà ẹ jọ̀ọ́ mo challenge any of those idiots kán jáde kán mẹ́rìí jáde kán mú ẹ̀rí jáde ọmọ Yorùbá kan tó lọ jí màálù àwọn èèyàn yìí kó kán mú jáde kán jẹ́ ká rí. We need only one kán mẹ́yọ̀ kan jáde ẹyọ kan tán bá dẹ̀ mú jáde yẹn kó jẹ́ni tí táwọn èèyàn lè dọ́dọ̀ ẹ̀ láti lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò. If they bring out anyone I bet you and I can prove it to you tẹ́ bá lọ wádìí ẹ̀ ọmọ Fúlàní tó gbọ́ Yorùbá ló máa jẹ́ mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀ kò lè jẹ́ ọmọ Yorùbá. Gbogbo àwọn apologists wọ́n máa bọ́ síta wọ́n máa tutọ́ jáde ní apá ọ̀tún àti apá òsì ẹnu wọn wọ́n máa sọ̀rọ̀ kábàkàbà lẹ́nu àwọn wèrè amukun mẹ́kọ̀ọ́ gbogbo
ọmọ yẹn ní àwọn máa lọ ń jí màálù then àwọn máa ń jíyàn gbé ìyẹn àwọn àgbàlagbà wọn. Lẹ́nu ọmọ yìí ló ti jáde wọ́n tó bá jí wọn gbé kí náà máa ń ṣe fún wọn. Ọmọ yìí ni wọ́n máa ń bá wọn sùn, wọ́n bá wọn sùn. Ẹ wò ó dáadáa ohun tọ́mọ yẹn ń sọ lédè wọn wọ́n ń kọ sísàlẹ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ pay attention. Ohun tọ́mọ yẹn ń sọ pẹ̀lú èdè wọ́n ń kọ sísàlẹ̀. Ìbéèrè tán bí nìyẹn. Wọ́n ní kí ni wọ́n máa ń ṣe fún wọn gangan nu, kí ni wọ́n ń ṣe nínú igbó? Ṣé máa ń jí màálù ni àbẹ́ ń jíyàn gbé? Ó dẹ̀ dáhùn. Ó láwọn kọ́ làwọn ń ṣe, àwọn àgbàlagbà ló ń ṣe. Wọ́n wá tẹ̀síwájú, wọ́n tún bí lọ́rọ̀ wá dáhùn. Ó ní tán bá jíyàn gbé, wọ́n máa ń bá wọn sùn, wọ́n ń bá wọn lò pọ̀. Ó ní wọ́n á tún dè wọ́n lọ́wọ́. Ẹ máa pay attention sísàlẹ̀ yẹn, wọ́n ń kọ́ lóyìnbó. Manya kawai ke. Manya kawai ke zuwa. Su ke zuwa me? Su je ko su sata ko su ɗauki kyauta. Ko su yi sata ko su ɗauko mutane? Suna ɗaukan mata? Me suke da matan? Can ko su yi amfani da su ko kuma. Ṣé gbọ́ òun náà kọ sísàlẹ̀ yẹn? Ó ní nígbà míì wọ́n á bá wọn sùn. Nígbà míì wọ́n á dè wọ́n lọ́wọ́. Òun lẹ̀ ń wò yẹn. So tá bá ń sọ̀rọ̀ ńgbà míì pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ ti gbọ́ pé wọ́n jí gbé pàápàá jùlọ lóbìnrin lọ́mọdé lágbà wọn. Wọ́n fọ̀rọ̀ isi ọ̀rọ̀ ìsonú ẹ̀kú àmúmọ́ra ni pé etí wo ló ń báyàn gbọ́ káwọn jáde káwọn máa wá sọ pé àwọn kinní burúkú tí ẹranko gan dáa jù wọ́n lọ yìí wọ́n bá wọn sùn tipátipá. Etí wo ló ń gbọ́rú ẹ̀? Ta làwọn fẹ́ rorú ẹjọ́ yẹn fún? Ta làwọn fẹ́ sọ fún? Ojú wo láráyé fẹ́ máa fi wò àwọn? Ọ̀pọ̀lọpọ̀ ń pa mọ́ra pé ẹ jẹ́ káwọn lọ ṣètọ́jú ara wọn nílé ìwòsàn. Káwọn wá fàdúrà tí pé kọ́lọ́run má jẹ́ káwọn rogun káìsàn mọ́ mú àwọn. Mo sọ fún yín ní bí oṣù kan sẹ́yìn. Àwọn kan wà lára àwọn ọmọbìnrin tí wọ́n ti ṣe ní sùtá báyìí. Ohun tó padà jáṣírí tú ni pé àwọn ọmọ yẹn wá ní àìsàn téèyàn máa ń kó lára ìbálòpọ̀. Òun ló jẹ́ kí àṣírí padà tú pé wọ́n fi tipátipá bá ọmọ yẹn lò nugbó. Àtìgbà yẹn láìsàn yẹn ti wọ̀ wọ́n lára. Torí àwọn kíní ẹ̀hànnà tẹ́ ń wò wọ̀n wọ̀nyí ṣáwọn tí ìwé ẹ̀ tí ìtọ́jú ara wọn àwọn náà dẹ̀ràndẹ̀ wọ̀n wọ̀nyí. So ẹ ti mọ what will happen tírú àwọn eléyìí tán bá ṣe gbogbo àṣemáṣe tí wọ́n ń ṣe. Ohun tó ń dùnyàn jù tó ń káyàn lára jù ni pé àwọn kan wá láwọn ní orí pípé orí àwọn pé àwọn ń ṣèjọba. Wọ́n wá láwọn ẹni wọ́n ti jáde wá o, wọ́n ti tọrọ àforíjì, wọ́n náà wọ́n ṣe tán ṣe mọ́ o. Wọ́n wá dáṣọ sí wọn lọ́rùn, wọ́n á gbàlù, wọ́n á gbàjó, wọ́n ní wọ́n ti ronú pìwàdà. Wọ́n wá dáṣọ sí wọn lọ́rùn, wọ́n á tún ní kán kó wọn síbì kan kán máa fún wọn lóúnjẹ. Wọ́n wá láwọn ń fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́. Tó bá wá yá, wọ́n láwọn ń dà wọ́n papọ̀ mọ́lọ́pàá àbáwọn ń dà wọ́n papọ̀ mọ́ sójà níbi tẹ́ pè ní country. Èmi àtẹ̀yin àwa ń béèrè pé báwo ni wọ́n ṣe wá kápá kínní? Ẹwọ́ ẹnujọ́ mẹ́ta ìtàn sọ pé bóyá ní Delta State níbì kan tán ní bóyá àwọn kan pé wọ́n pa àwọn ológun. Láàárín ìṣẹ́jú mélòó ni wọ́n lọ síbẹ̀ yẹn tán. Ẹ wo bọ́n ṣe pa àwọn ọmọ kéékèèké àti obìnrin, ẹ wo bọ́n ṣe bàálù yẹn jẹ́, ẹ wo bọ́n ṣe pa àwọn ẹni ẹlẹ́ni. Ṣé àwọn ọmọ kéékèèké tá à ń rí nínú àwọn fọ́nrán tá à ń rí yẹn, ṣé àwọn ọmọ yẹn ni wọ́n pa àwọn ológun tí wọ́n ní wọ́n pa? Because àwọn apologists wọn àwọn wèrè máa jáde ní ìsìn wá tún ní ẹ wọ́n ń gbè lẹ́yìn Igbo, wọ́n ń sọ̀rọ̀ Igbo. This is not about wọ́n ń gbè lẹ́yìn Igbo, wọ́n ń sọ̀rọ̀ Igbo. À ń bu ẹnu àtẹ́lu nǹkan tí ò dáa tí wọ́n ṣe. Ohun táwa dẹ̀ ń sọ yé wa, ohun tá à ń ṣe yé wa. Ohun láṣẹ tètè máa ń pariwo tá a bá rẹni tó fẹ́ gbọ́wọ́kọ́wọ́ àbí tó fẹ́ hùwàkiwà pé ohun tó ń ṣe nílẹ̀ Igbo ẹ má dàrú ẹ̀ lẹ́ńlẹ̀ Yorùbá, ẹ má jà kóró ẹ̀ wá sórí ilẹ̀ wa. Nítorí pé ohun tá à ń béèrè fún, ohun tá à ń fẹ́, àwa ò fẹ́ ká burú ṣe ọmọ Yorùbá kankan. Ṣùgbọ́n táwọn wèrè àwọn apologists olóṣèlú bá máa jáde, wọ́n á ní ẹ fẹ́ dá wàhálà lẹ́ńlẹ̀ Yorùbá kìíní kan. Wèrè wọn àwọn sì ní ò sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Àwọn ni wọ́n pé ó lè lólè kó lè mọ̀ pé ó lè lòun, ó sì mọ̀ pé ohun tó ń ṣe òun ò dáa. Ẹ jọ̀ọ́ nísìnyí àwọn aráàlú yẹn kan ti ń jáde, wọ́n ti ń jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀ lábẹ́nú. Lóòótọ́ àwa ò sí ńbẹ̀,
àti ìmọ̀ tó ṣẹlẹ̀ gangan a lè dẹ́yàn kan lẹ́bi a lè dáyàn kan láre àmọ́ nǹkan kan tó dájú tá a mọ̀ ni pé wọ́n ń gbẹ̀mí àwọn ọmọ kéékèèké ẹ wo bá ṣe ẹ̀yin tẹ́ bá ti rí ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán yẹn ẹ wo bó rí ṣe lọ lọ́tọ̀ tara lọ lọ́tọ̀ àwọn ọmọ kéékèèké ní ìsọ̀rọ̀ àwọn ọmọ ìrìnsẹ̀ o ìmí ọmọ ọwọ́ ni o ṣé àwọn ọmọ yẹn ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ ṣé ẹ̀ṣẹ̀ wo làwọn ọmọ yẹn ṣẹ̀ ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa níbi tí òótọ́ ọ̀rọ̀ bá ti dé ẹ̀ṣẹ̀ wo làwọn ọmọ yẹn ṣẹ̀ wọ́n lè lọ bẹ̀yẹn kán lọ ṣe bẹ́ẹ̀ fáwọn yẹn kán sọ pé wọ́n ṣe kinní kan fún àwọn ológun ṣùgbọ́n àwọn agbésùmọ̀mí tí wọ́n ń pààyàn tí wọ́n ń jiyàn gbé tí wọ́n ń ṣe àṣemáṣe wọ́n lè lọ́bẹ̀ lọ ṣe nǹkan kan fún wọn ẹ fura ọmọ Yorùbá ẹ fura sọ̀rọ̀ yẹ wo ọ̀rọ̀ yìí dáadáa ẹ wo ọ̀rọ̀ yìí dáadáa ẹ jẹ́ kó jọ yé wa ẹ jẹ́ kó jọ yé wa ẹ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò dáadáa nísìn àwọn ọ̀rọ̀ kan ti ń jáde táwọn èèyàn kan ti ń sọ láti ìlú yẹn pé àwọn ẹni iṣẹ́ láabi ni wọ́n wá ṣe ń bẹ̀ yẹn because oríṣiríṣi story la ti ń gbọ́ a ti ń gbọ́ sí pé nínú àwọn tó ń pè lọ́gàá ológun tó ń pa yẹn pé ó ń ṣiṣẹ́ bunkering ń bẹ̀ yẹn ó ń jí epo wà I don't know how far it's true it's an allegation if that is true is that right although that is not a good enough reason for anybody láti lọ ṣe nǹkan kan fún ẹnìkankan ó yẹ kán report ẹ ni tó tí mò ń sọ ṣóyé wa ṣùgbọ́n ara àpẹẹrẹ pé gbogbo ohun tó ń pè ní Nàìjíríà is not working it cannot work kò dẹ̀ da òun náà lẹ rí yẹn ẹgbẹ́ ohun tó ọmọ yìí ń sọ. Let's go there. Ọmọ Zamfara. Fọ́nrán eléyìí tẹ̀ ń wò yìí ọdún mẹ́ta sẹ́yìn lélẹ́yìí àwọn atiláwí àwọn ará abílẹ̀ ń wò yìí nínú igbó Zamfara wọ́n lérí wọ́n léka wọ́n ní we have come to stay and we are not going anywhere. Wọ́n lérí wọ́n léka wọ́n ní we have come to stay and we are not going anywhere. Do you think they are joking? Do you think they are playing? Ẹ wá wò wọ́n bí gbogbo wọn ṣe múra ẹ wo bí gbogbo wọn ṣe múra ẹ rẹ ẹni tó wọ aṣọ ológun ẹni tó wọ aṣọ ológun tó múra bí ológun Nàìjíríà nínú wọn tó jẹ́ pé tẹ́ bá pàdé ẹ̀ láàrin ìgboro gan tó bá pera ẹ̀ lọ́mọ iléeṣẹ́ ológun ẹ lè sọ pé rán ló ń pa ẹ dẹ̀ lè mú tó bá pera ẹ̀ lọ́mọ iléeṣẹ́ ológun láàrin ìgboro tó bá ń wa tata pupu wọn yẹn kiri àbí tó ń rìn kiri ẹ lè sọ pé kì í ṣọmọ ológun ẹ wò wọ́n dáadáa ẹ jẹ́ kí n play ẹ̀kẹ́rì. Buro banna kama Zamfara wallahi Allah ne ke ba ku labari mutuwa su ba su ba kayan su dan buro banna ina iskan Zamfara suna ina iskan Zamfara dan Allah ina iskan Zamfara ina iskan Zamfara ina iskan Zamfara ina iskan Zamfara dan buro banna ba su ba kayan su Allah ba su ba kayan su Allah na ga maka iskan Zamfara ko iskan Zamfara ba su ba kayan su Allah ni jẹ́. Ṣé ẹ lè pàdé irú eléyìí tó kọjá níwájú fọ́nrán nísìn ẹ lè pàdé ẹ̀ lórí títì lérò náà kí ẹ lè fẹ́ challenge ẹ̀ pé kì í ṣọmọ ológun ẹ ní lè challenge ẹ̀ is dressed as one of the Nigerian military men. Wọ́n dẹ̀ gbọ́n wọ́n ti kọ́ wọn they know what to say tó bá béèrè lọ́wọ́ wọn gan. Wọ́n ti sọ oríṣiríṣi command tó wà ní sàkání gbogbo ibi tí wọ́n bá máa jẹ sí wọ́n ti sọ fún wọn pé wọ́n bá ti bí ẹ sọ pé you are from this command. Ẹ má dẹjọ́ yà yín lẹ́nu gan tẹ́ bá mú kalẹ̀ bóyá béèrè ìwé pélébé ìwé ìdánimọ̀ lọ́wọ́ rú wọn. Tí wọ́n bá ti ṣe fake lé lọ́wọ́ pé gbogbo ibi tó bá ti bí ẹ máa mú hàn wọ́n tó dẹ̀ máa dójú lówó nítorí pé àwọn èèyàn wọn náà ló wà ń di gbogbo kínní. Àwọn èèyàn wọn ló wà ń díẹ̀ tí wọ́n bá ti gbé ojúlówó lé lọ́wọ́ wọ́n á ní kó sọ pé kò sí lọ́wọ́ òun. Ẹ má jẹ́ yà yín lẹ́nu bẹ́ẹ̀ bá bí pé ó dáa ta lọ̀gá ẹ̀ ó lè mú fóònù fún yín gan ẹ lè pe ọ̀gá tó dẹ̀ máa jẹ́ ọ̀gá ológun nínú iléeṣẹ́ yẹn tí wọ́n á dẹ̀ sọ fún yín pé ọmọ abẹ́ àwọn ni nítorí pé
wọ́n ti perfect gbogbo ẹ̀, wọ́n ti ṣiṣẹ́ yẹn síbẹ̀, wọ́n mọ bó ṣe ń ṣe. Ẹ̀rọ tí helicopter tó ń já nǹkan lẹ́nu gbó àṣìmàdébẹ̀ o. Allah wallahi ko ba su ba kan ba su yawa duk ƙarya ne wallahi duk ƙarya ne Allah duk ƙarya ne ko ga duk ƙarya ne na baka labari Allah guduwa suke sarkin yaƙi wallahi ko duk labari ne wallahi duk labari ne sun ga mu sun gudu wallahi sun ga mu sun gudu Allah ya iskan zamfara ba su yawa wallahi tallahi ya iskan zamfara ba su yawa Allah nake ba ku labari da iska ne mun cinye na cinyewa ba sa iya ba sa iya kai ma Allah ba ka bokiti to daidai ne kai bulo ba na gaya maka this is rocket arabi ba su iya sudun banza guduwa su kai wallahi tallahi babana ka kalle su Allah ya saka Allah ya biya bukata kawai to yana ano ga daidai ne oh mukoma withdraw dan ba ni kana malam ino this is abokina na hawa kenan kai bulo ba na hawa gaskiya ne ba wallahi ba su ba kansu ba su ba kayan su matsaurata ne sun gudu babu su babu wallahi ba su ba kayan su that is SF ba su yawa wallahi Allah you are good we are there babana we are there let me carry my bike baba ba su iya ba ba shi ina nan mashin nawa ne da shi nake kona sai kazi ta na gudu kenan ina raye dan bulo bonno Tá tó sọ̀rọ̀ nípa helicopter tó balẹ̀ sínú igbó yìí, tá tó sọ̀rọ̀ nípa helicopter yìí, mo fẹ́ kọ́kọ́ sọ àwọn nǹkan kan. Ṣé ṣe àkíyèsí gbogbo nǹkan ìjà tí wọ́n kó dání? Ṣé ṣe àkíyèsí àwọn tatapùpù máṣíìnì tí wọ́n ń gùn? Ẹ rí àwọn tó ń fẹsẹ̀ rìn nínú wọn. Ó nídìí tí mo fi mẹ́nu lọ́bẹ̀. Lẹ́nujọ́ mẹ́ta ẹ gbọ́ pé wọ́n ní wọ́n ń béèrè pé kán fáwọn ní tatapùpù, kán fáwọn ní ilos pick-up, kán dẹ̀ fáwọn ní 40 trillion, right? Lélẹ̀ tí àwa ń sọ fún gbogbo yín pé mo mọ̀ pé àwọn kan ó fẹ́ ní ẹ jẹ́ kán fún wọn torí àwọn ọmọ ọlọ́mọ. Àwa tá à ń sọ pé kò bójú mu, we are not wicked souls, we know what we are saying. Àwa ń sọ pé ìka tó bá tọ́ símú náà fi ń run mú, ohun tó bá yẹ kán ṣe ni kán kọ́kọ́ lọ ṣe, kán kọ́kọ́ lọ wádìí báwo ni wọ́n ṣe jí àwọn ọmọ èèyàn tí wọ́n jí kó yẹn, báwo náà ṣe jí wọn kó, because ó lè jàgbà kó má ṣe lójú fìrí, ọ̀rọ̀ yẹn rí bákan bákan, ọ̀rọ̀ yẹn ní kọ́nu nínú. Incident yẹn ò wà straightforward, there are some funny things and some things are missing that we need to find out. Why are those fighter informations missing? Why are the fighter information in this whole incident missing? Ọ̀gbẹ́ni tó padà wá yẹn tó sọ pé òun ló lórí àwọn ọ̀gá ilé ẹ̀kọ́ pé wọ́n jọ kó àwọn, òun escape pẹ̀lú àwọn kan, òun lòun wá sá wá tóun lọ sọ fún àwọn fìjìláńtẹ́. Then táwọn fi padà wá lọ, àwọn fìjìláńtẹ́ lọ, wọ́n pa fìjìláńtẹ́ méjì. Àwọn ti sin àwọn fìjìláńtẹ́ yẹn. Mo béèrè yẹn, mo ní why tí wọ́n ṣe sáré lọ sin fìjìláńtẹ́ méjì tí wọ́n pa? Tíjọba ò béèrè pé àwọn fìjìláńtẹ́ méjì tẹ́ ń sọdà. Ṣẹ́rí àwọn nǹkan kan wà tí ò mọ́pọlọ dání. Ó tán sọ èyí tó bá jẹ́ ìlú òyìnbó ló ti ṣẹlẹ̀, wọ́n ní gbé bọ́dí àwọn tí wọ́n pa yẹn kúrò níbi tí wọ́n pa wọ́n sí. Nítorí pé àwọn nǹkan kan gbọ́dọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀. Wọ́n máa wá ṣe forensic. Wọ́n wá wo ara wọn. Ńbo ni ọ̀tá gbà wo ara wọn? Sọ́yìn wọ́n ń bọ̀n láti wájú ni àbí látẹ̀yìn? Àwọn tí wọ́n jọ lọ tí wọ́n bá ń ṣàlàyé pé àwọn àmì àjọ wa ni wọ́n wá yìnbọn sí wa, wọ́n béèrè lọ́wọ́ wọn pé ńbo lẹ gbà wá? Àwọn tó yìnbọn sí yín ńbo ni wọ́n dúró sí? Ṣé gbà tẹ́ ń bọ̀ tẹ́ kọjú sí wọn ni wọ́n yìnbọn ni? Àbí wọ́n yìnbọn ẹ wá ń sá lọ, ìbọn wá bá wọn látẹ̀yìn? Toró nídìí tí wọ́n ṣe béèrè gbogbo àwọn ìbéèrè wọ̀nyí, wọ́n wá kó wọn jọ.
ó ní nǹkan tó ń pè ní trajectory. Wọ́n wá lọ ṣèwádìí trajectory pé okay, béèyàn bá kọjú síyàn tó wà níbi ìwọ̀n bàtà ẹsẹ̀ bíi báyìí síbi tẹ́ni tó sọ pé òun kọjú sí wà, irú ìbọn wo ni wọ́n lè yìn tí ó báyàn tí ó sì gba apá bí ìwọlé. Ó wọ́n pé ò lè sọ pé ó kọjú síyàn sìn ká wá lọ máa rí pé ó sì yàn ọ́n bọ́n gbà tó kọjú sí, ká wá lọ máa rí pé ẹ̀yìn lọ ta àbọ̀n gbà wọlé. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti ní kọ́nu kọ́họnú. Ó lè sọ pé ó wà ní bóyá bíi 30 feet síbi tó ti ń yìnbọn sìn, ìgbà tá a bá dẹ̀ máa ṣàyẹ̀wò orú ọta yẹn tá a wá rí i pé ó ju bíi 6 feet lọ sẹ́nìyẹn, ó máa mú béèrè dání pé ohun tó sọ yàtọ̀ sóhun tá a rí. Àmọ́ nínú ohun táwọn ń sọ nínú gbogbo ohun tá à ń gbọ́, wọ́n ní àwọn fìjìláńtẹ́ lọ, wọ́n ti pààyàn 2, àwọn ti sìnkú wọn. Lélè tó já sí pé àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn agbófinró ò wá kán wá ṣèwádìí ọ̀rọ̀ yẹn pé ṣé lóòótọ́ làwọn èèyàn yẹn pẹ̀lú àwọn fìjìláńtẹ́ náà kojú ara wọn tí apá wọn wá ju titi àwọn fìjìláńtẹ́ lọ, àbí ṣé rọ́ ni. Díbèmí àti yín ṣe ń sọ̀rọ̀ yìí gan, àárí òkú àwọn fìjìláńtẹ́ yẹn, wọ́n láwọn ti sin wọ́n. Ọ̀gbẹ́ni tó sì ń sọ̀rọ̀ ó ṣe ìṣirò iye àwọn ọmọ tí wọ́n kó, ó ní bó ṣe dọ́gbọ́n ṣe calculation yẹn tó rhyme tó kú sí 280, tó kú sí 285 ni àbí 287 exactly. Ẹ rí i pé mo pe àkíyèsí wa sí calculation yẹn àti numbers yẹn ní last time tí mo sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn, mo ló ń jọra wọn. Around the same number àwọn èèyàn tí wọ́n náà kó bí ọdún 2 sẹ́yìn, òun náà tún ni nọ́mbà ẹlẹ́, torí bí ọdún 2 sẹ́yìn ó dà pé èèyàn 279, ẹ wo 279 sí 285, ṣẹ́ni pé kò jìnnà síra wọn. Wípé kí ló dé táwọn nọ́mbà yẹn tó ń súnmọ́ra wọn? Ṣé àwọn nọ́mbà yìí, ṣé àwọn èèyàn wọ̀nyí, ṣé wọ́n ti calculate ẹ̀ pé èèyàn táwọn máa kó nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé mọ́tò mélòó náà fi kó wọn lọ, wọ́n fi sáré rí wọn kó lọ bẹ́ẹ̀ yẹn, níbo ni wọ́n gbà? Bóun náà ṣe kó àwọn ọkọ̀ ìwá tí ò sẹ́ni tó rí wọn, tí ò sẹ́ni tó fura. Ọ̀pọ̀lọpọ̀ ló ń béèrè àwọn ìbéèrè yìí títí dòní àárí ìdáhùn. So táwọn kan bá ń sọ pé ọ̀rọ̀ pé kán lọ kówó, because number one ẹja sòótọ́ fúnra wa, ẹ lọ gbọ́ dáadáa lẹ́nu àwọn èèyàn tó mọ nǹkan analyse, lẹ́nu àwọn èèyàn tó mọ̀ nípa agbésùmọ̀mí, lẹ́nu àwọn èèyàn tó mọ̀ nípa nǹkan ogun àti bọ́n ṣe ń kó nǹkan ogun jọ, lẹ́nu àwọn èèyàn tó mọ̀ nípa bọ́n ṣe máa ń gba ìlú lọ́wọ́ onílùú, wọ́n ti analyse, wọ́n ti ń ṣàlàyé fún wa báyìí pé gbogbo owó ransom tí wọ́n ń san fún wọn, òun náà fi ń ró wọn lágbára, torí òun náà fi ń ra àbọ̀n, náà fi ń ra nǹkan ọjà. Nǹkan ọjà tẹ́ bá wá ń gbà wọ́n láàyè, tẹ́ ń ró wọn lágbára, bọ́n bá ṣe ń rà á sí bó ṣe ń pọ̀ sí ni wọ́n mọ̀ pera wọn wọlé sí, bọ́n bá dẹ̀ ṣe ń pọ̀ sí ni wọ́n máa gbalẹ̀ lọ sí. Wọ́n lè má gbé jáde fún yín nínú ìròyìn, wọ́n lè má sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn ibìkan wà lókè ọya tó jẹ́ pé àwọn ará bí ló ń control bẹ̀. Ọ̀rọ̀ yẹn la máa bá dénú ọ̀rọ̀ àwọn kọ́sítọ́ọ̀mù tán láwọn lọ kó rẹsì 7. Ibi tí wọ́n ti lọ kó rẹsì 7 fún agbésùmọ̀mí, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Ìbá agbésùmọ̀mí yẹn ń jẹ́ kó yé wọn ni pé àwa níjọba tó wà níbí báyìí, ẹ lẹ́tọ̀ọ́ láti wá mọ sísì nǹkan kan bí báyìí. Ìlú tiwa níbí, àwa ni gọ́fúnà, àwa ni president ibẹ̀, àwa ni military ibẹ̀, àwa ni custom, àwa ni immigration bíi. Yorùbá mi ò yé wa, a ṣe máa bá ọ̀rọ̀ yẹn débẹ̀. Ṣùgbọ́n ẹ wo helicopter yìí tó balẹ̀ yìí. Nígbà yẹn àwọn kan fẹ́ máa parọ́ pé helicopter pé kò kì í ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀, which is a lie. I can tell you categorically right now pé Nàìjíríà ló ti ṣẹlẹ̀, Òkè Ọya ni, right? Òkè Ọya ni. Then àwọn kan, àwọn apologies kan, wọ́n argue, wọ́n ní wọ́n gbé kínní ìwọ̀ra wọn ni, wọ́n ní kì í ṣe ibi tí àwọn èèyàn wà ní helicopter yẹn balẹ̀ sí. Ẹ mọ̀, àwọn èèyàn tó bá ti fẹ́ sọ̀sọ̀kúsọ kò sí ohun tí kò sọ́gbọ́n tí wọ́n lè dá.
ọmọ tó bá ti fẹ́ jogún kógún yóò mọ bó ṣe ń pàtàn kìtàn wọ́n ní irọ́ ni. Then orin tó ń play ní background yẹn wọ́n ní wọ́n gbórin yẹn sí ni. Èmi agree ìyẹn possible. Èèyàn lè gbé ẹni orin sí ẹni fídíò. Kódà o lè pa ọ̀rọ̀ tó ń sọnù fídíò kan rẹ́ kó gbórin tó bá wù ẹ́ sí àbí kó gbé ọ̀rọ̀ tó bá wù ẹ́ sí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ní ìlànà tá a fi máa mọ̀ pé ṣé original ni àbí wọ́n gbé sí. Yorùbá mi ò yé wa. Ṣùgbọ́n wọ́n sọ pé wọ́n gbé fídíò ìwọnú ara wọn ni pé àwọn èèyàn yóò síbi tí helicopter wà. Lélẹ̀ tí ò rújú rárá, ẹ jẹ́ kí gbogbo àjọ wò. Ọ̀rọ̀ tí à ń sọ fún àwọn dìndìnrìn ìnàkí níjọ́ kínní àná tán ní àwọn ń lọ gbé kinní kan délé wọlé àwọn ó ṣe gbá àwọn ó ṣàwo tá a fi pè wọ́n tá a kìlọ̀ fún wọn pé ẹ má dá wàhálà lẹ́ńlẹ̀ Yorùbá o. Àti rí yín pé ọgbọ́n orí yín ò tó nǹkan kan ẹ̀ lọ́gbọ́n lórí tó ẹni tó lè lọ mọ́ ṣe ètò bí ilẹ̀ Yorùbá bí ó ṣe gba òmìnira nítorí pé irú yín lẹ́ lọ ṣe negotiation rándanrandan pẹ̀lú àwọn ajagunta tí wọ́n ń pè ní mercenary ẹnìkan wá ràn yín lọ́wọ́ kán wá dá wàhálà lẹ̀. Àwọn yẹn sì ti mọ ohun tó ń fẹ́ wọ́n mọ bọ́n ṣe máa ń negotiate wọ́n mọ bọ́n ṣe ń ṣe. Ẹnu tó ń fẹ́ ni pé kán tọwọ́ yín bọ̀wé. Irú wọn bá sì ṣe tán wọn ò ní lọ mọ́ wọn á sá pamọ́ ni torí pé ó ti pé ó lè pé kó wá bọ́ ọkàn lẹ̀kùn lé ẹ̀. So òun náà ni ó wá yọ rúùfù lé ẹ̀ àbí lẹ́kùn tó bọ́ ọkàn òun lóru kó lè wá kó ọ lẹ́rù lọ. Òun lọ̀rọ̀ tirú wọn. Ara rú àwọn tá à ń sọ yẹn mercenaries tá à ń sọ ń gbà yẹn ara rú wọn ni helicopter tẹ̀ ń wò yìí. Irú iṣẹ́ bẹ́ẹ̀ oníṣẹ́ tí helicopter tó wá ṣe nígbà yẹn. Ó kó àwọn nǹkan ìjà wá fún àwọn èèyàn wọ̀nyí ni. Ara àwọn èèyàn wọn tán jọ ń ṣiṣẹ́ mercenaries fún àwọn Fúlàní táwọn náà jẹ́ Fúlàní àwọn lẹ̀ ń wò nínú igbó yẹn. Ẹ wá wo ẹni tó sọ̀kalẹ̀ nínú helicopter yẹn tó wá kó nǹkan fún wọn. Ṣé wọn paláwọ̀ funfun ni kò kí ń ṣaláwọ̀ dúdú? Ṣé mọ̀ bẹ́ẹ̀? Ṣọ́pọ̀lọpọ̀ yín ti wò ó fínífíní débẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ ẹ̀ bá rí dáadáa, ó sì ń bọ̀ wá rìn súnmọ́ bí kámẹ́rà díẹ̀ má dá dúró kẹ́ lè rí dáadáa. Ṣẹ́tìrì olówáì olórin bọ̀ tó wá bá ọ̀gbẹ́ni mò ń bọ̀ bóyá màá gbé sẹ́yìn mò ń bọ̀. Ṣẹ́tìrójú ẹ̀ aláwọ̀ funfun ni kò kí ń ṣe èèyàn dúdú. Ṣẹ́tìrì tó rìn bọ̀
ẹ jẹ́ n bi kí lẹ rò pé fà á tó fi dá fìlà bojú because kò fẹ́ jẹ́ kán rójú òun gangan kò fẹ́ jẹ́ kán mọ èèyàn tóun jẹ́ ara àwọn tí wọ́n ń ró wọn lágbára tí wọ́n ń kó nǹkan ìjà wá fún wọn ni òun ti gbowó iṣẹ́ tiẹ̀ o ó ti gba owó wọ́n máa sanwó fún ni òbítíbitì owó ohun tí kò wá yé mi ni pé báwo ni helicopter yìí tó ṣe fò nínú airspace Nàìjíríà that nobody ask questions pé ńbo ló ń lọ ńbo ló ti ń bọ̀ that nobody check this aircraft this helicopter to know that it contains some arms and ammunitions. Who gave this helicopter clearance to fly in the Nigerian space? If the Nigerian government, if they are telling us, ẹ má gbàgbé o, táìmù ìgbà tá à ń sọ Buhari ló wà ńbẹ̀ o. Buhari ló wà ńbẹ̀ nígbà tá à ń sọ yìí. Gbogbo yín lẹ rí fọ́nrán helicopter yìí nígbà yẹn nígbà tí incident yìí ṣẹlẹ̀. Buhari ló wà ńbẹ̀. Gbogbo yín lẹ dẹ̀ mẹ́ni tó jẹ́ Minister for Aviation yín gbà yẹn. Gbogbo yín lẹ mọ̀. Your Minister for Information àti Communication gbogbo ẹ̀, you know who all these people are during the Buhari era, Buhari regime. Gbogbo yín lẹ mọ̀ wọ́n. But who gave clearance for this helicopter to fly in the Nigerian airspace? Because ẹ̀rọ tẹ́ ń wò yìí ní àwọn ìlú tó ti dàgbàsókè táwa ń gbé, this cannot happen. Kò lè ṣẹlẹ̀. Helicopter yóò lè fò ní airspace America kó land kan sọ pé wọn ò mọ̀. Because kò tẹ̀ tó di pé ó lè gbéra pé ó máa wọ airspace wọn lásán, they need to know pé he's coming. Ibo ló ti ń bọ̀ ńbo ló ń lọ. If anything flies in their space tí wọn mọ bó ṣe jẹ́, wọ́n máa jábọ́ lójú ẹsẹ̀ ni. Wọ́n máa jábọ́ lójú ẹsẹ̀. Ẹ wo last year, late last year, ẹ rí pé incidents kan ṣẹlẹ̀ ní America. Balloon lásán tó jẹ́ pé anybody ló lè fly hot air balloon. Anybody ló lè fly hot air balloon. Nígbà míì gan wọ́n máa fi ń ṣe ìpolówó ní bíbá mo ti rí dáadáa. Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ kọ́ bóyá ilé-iṣẹ́ kan bíi McDonald's àbí anything ṣá, wọ́n wá fẹ́ ṣe launching like opening soon, wọ́n á ti máa polówó opening soon. Tó bá dijọ́ tó máa open yẹn, ẹ lè rí kán fly àwọn balloon yẹn. Wọ́n lè ṣe míì tó máa dàbí plane, ìmíì máa dàbí regular hot air balloon. Àwọn èèyàn wá dive jáde láti inú ẹ̀, wọ́n á jump tí wọ́n máa gbogbo nǹkan tó máa wọ̀ á jẹ́ orúkọ iléeṣẹ́ tí wọ́n ẹ̀sẹ̀ ń ṣí yẹn. So ìpolówó náà máa fi ń ṣe irú yẹn gan. Wọ́n lè ṣe without permission, wọ́n á ti gba permission. Yorùbá mi ò yé wa. So ní last year, irú àwọn nǹkan tó jọ bí balloon yẹn ó ń fò in the American airspace. Gbogbo wa la gbọ́ nínú news. Immediately ni news ti gbé pé kíní tó ń fò yẹn, wọ́n dẹ̀ identify, wọ́n dẹ̀ sọ pé àwọn Chinese ni wọ́n wá fi ń spy on America. Balloon lásán ni o, kò ń ṣe airplane o, kò kí ń ṣe helicopter o tó ń fò. Wọ́n dẹ̀ identify wípé this is a spy balloon. Wọ́n mú wálẹ̀ lójú ẹsẹ̀. Ẹ wá wo odidi country. Helicopter balẹ̀ nínú igbó, ó ń já nǹkan jálẹ̀ fáwọn èèyàn. And nobody up to date, di bẹ́mi àti ń ṣe ń sọ̀rọ̀ yìí, they cannot tell us what took place there. Who owns that helicopter? Ẹ wá wo helicopter yẹn dáadáa. Fún ẹ̀yin tí ẹ bá ń follow news dáadáa tẹ́ bá wà current. Ẹ rí pé recently ní kí lorúkọ country yẹn? Ṣé Liberia ni àbíbo? Ẹ rí pé wọ́n gbá helicopter kan tó fẹ́ jọrú eléyìí mú. Ṣùgbọ́n lára helicopter yẹn kí ni wọ́n kọ sí lára? United Nations. United Nations. And àwọn tí wọ́n gbé helicopter yẹn mú, they are saying pé wọ́n gbé helicopter yẹn wá, wọ́n wá fi ń kó nǹkan tí wọ́n máa fi pa wọ́n lára, wọ́n wá fi ń jálẹ̀ dẹ̀, wọ́n wá fi ń kó nǹkan lọ nílùú àwọn, wọ́n kó lọ síbòmíì. And the aircraft was marked
United Nations. It was marked with the inscription. Ẹjọ́ tó bá lẹ́ni tó rí fọ́nrán tí mò ń sọ yẹn, helicopter tí mò ń sọ yẹn. Ṣé ẹni tó bá rántí, ẹni tó bá rí incident yẹn, it was even online. Fídíò yẹn wà online. Ó wà lórí YouTube gan up till now. Tí àwọn èèyàn ṣùrùgbò helicopter yẹn, wọ́n ní pé kán wo nǹkan tán wá fi ń jí nǹkan ọrọ̀ ajé àwọn kó, ẹ wo nǹkan tán kọ sí lára. United Nations. UN ni wọ́n kọ sí lára. And the people that found it claim pé they were using it to steal their natural resources and fly it out. Just the same way they use this helicopter right here to bring in arms and ammunition fún àwọn agbésùmọ̀mí àti àwọn èèyàn wọn tí wọ́n rẹ́ǹtì tí wọ́n jọ ń ṣọṣẹ́. Ẹ bira yín léèrè, how did these people get all this intelligence and they just got wise all of a sudden? Ọ̀tọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti jagun ní bíi Niger, bíi Chad nǹkan pé wọ́n ti fojú winá, wọ́n mọ̀ nípa ogun jíjà. Ọ̀tọ̀ nìyẹn. Ọ̀tọ̀ ni wípé ọ̀rọ̀ wọn jọ bí ẹni pé ajá wọn lẹ́ni lẹ́yìn ló ń jẹ́ ó pọ̀ bọ. Aha. Ajá wọn lẹ́ni lẹ́yìn ló ń jẹ́ ó pọ̀ bọ. They have some people from the Western world that are working with them. Bẹ́ẹ̀ni. When I say some people from the Western world, I'm talking about people like the mercenaries that we are talking about. Irú helicopter yìí now, it belongs to those mercenaries. Ẹ ṣé màmí, thank you so much. Ọ̀nà wọn rí. Irú helicopter ń sìn, it belongs to those mercenaries. Torí àwọn iṣẹ́ tí wọ́n nìyẹn, wọ́n ní nǹkan méjì. That is all they are doing in Africa. Wípé mercenaries làwa o, ẹni tó bá nílò wa, as long as you can negotiate and pay us, we will come and work for you. Àwọn ìjọba orílẹ̀-èdè míì náà máa ń sọ pé àwọn rẹ́ǹtì wọn. Actually, irọ́ tán pa nìyẹn. Ìjọba náà wọ́n wà fún pé orílẹ̀-èdè tó bá nílò àwọn. Irúsìn, wọ́n lè sọ fún ìjọba Nàìjíríà pé ẹ bá nílò wa ká wá bá yín lé gbogbo àwọn agbésùmọ̀mí. Ẹ bá wa sọ̀rọ̀, ẹ fún wa lówó. Ó làwọn àtúnṣe máa ń sọ fáwọn míì gbà mí tí wọ́n rán ní ẹ lọ rẹ́ǹtì àwọn kinní kan, ẹ lọ pé àwọn foreigners wá kán wá bá wa lé wọn. Ẹ má tanra yín. Ẹ má tanra yín. Ìjọba yín ni ò ní wọ́n lé. Tíjọba yín bá ní wọ́n lé, these people are nobody. They are flies. Eṣinṣin tó máa fi nǹkan gbọ̀n dànù lásán ni wọ́n. They are nothing. They are nobody. But nítorí pé ìjọba yín ò ní kàn ṣe, that is why they are acting as if these people are invisible. The same ìjọba yẹn ló lè lọ síbi tí wọ́n lọ ní Delta State tí wọ́n pa àwọn ọmọ ọwọ́, àwọn ọmọ kéékèèké. Because yes, àwọn sójà ló ṣe, but ìjọba lọ́wọ́ sí. Tíjọba ò bá lọ́wọ́ sí, wọn ò ní ṣe. Kán dẹ̀ rò pé àwọn máa ṣe láṣegbé. Ìjọba lọ́wọ́ sí náà nìyẹn. Is this the first time tírú ẹ̀ máa ṣẹlẹ̀? No. Ọbásanjọ́ náà did the same thing. Obasanjo did a similar thing too. Obasanjo did a similar thing in OD. When you tell Bamo. So this is not the first time. Ohun tó ń ká mi lára ni pé the same people that cannot take care of criminals, the same people that cannot take care of bandits, the same people that don't know what to do or how to get hold of all the bandits in our bushes or in our forest. They can go to a community and, unleash mayhem the way they did on those innocent children and women. It's a pity. That tells you a lot. You don't need me to educate you or to tell you. That tells you a lot that these people know what they are doing. You see, when you see retired generals, retired military men coming out on here, crying, saying, what is this? Is this what they have turned the Nigerian military to? When you hear who and what the Nigerian military used to be, what they did in Liberia, when people talk about ECOMOG, the whole world knew
All the military men that participated in ECOMOG, they all respected the Nigerian troop for who and what they are. But now some people want to tell you, those same people, that same Nigerian military cannot undo bandits. Somebody is lying to somebody somewhere along the line. Àwọn èèyàn kan ń parọ́ fúnra wọn níbì kan. Àwọn kan wọ́n ń parọ́ fúnra wọn. And until we are ready to tell ourselves the truth, wàhálà wà, ewu ń bẹ lóko lóńgẹ́ ló. Lóńgẹ́ gan fúnra rẹ̀ ewu ni. Adìyẹ tó bà lókùn ni wọ́n lára ọ̀rọ̀ ọkùn, ara ọ̀rọ̀ adìyẹ. Àwa ni ká má tanra wa jẹ. Ẹ rí pé nínú fọ́nrán tí mo ṣe kọjá mo sọ̀rọ̀ kan mo ní don't play with this. Eléyìí ń ṣe pé bóyá èèyàn ríran àbí ẹnìkan kéré ń wòlíì. No, mi ò ń ṣe wòlíì, mi ò ríran. Mi ò mọ nǹkan kan. But I'm telling you, inú mi á dẹ̀ dùn gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ ọba. Ẹ forget about àwọn tó ń pera wọn ní gómìnà. Ẹ forget about federal government. We are talking about onílù ni ò ní fẹ́ kó tú now. Okay? Oníkálùkù ni ẹ tètè ṣe bí ẹ ṣe máa ṣe àmójútó agbègbè oníkálùkù. Pàápàá jùlọ lẹ́nujọ́ mẹ́ta yìí. Tí bá sọ pé lẹ́nujọ́ mẹ́ta yìí, I'm talking about the next, right from now for the next few months. Ẹ tètè ṣe kí ni? Ẹ gbé ìgbésẹ̀ bó oníkálùkù ṣe máa dáàbò bo agbègbè ẹ̀. Pàápàá jùlọ àwọn iléèwé, ilé ẹ̀kọ́ tí àwọn ọmọ kéékèèké ń lọ. Ẹ focus mostly lórí àwọn tó bá jẹ́ tibi tí àwọn ọmọ obìnrin wà. Gbogbo wọn náà ṣe pàtàkì o, gbogbo wọn ní kẹ́ ṣètò ààbò sí. But ẹ take extra precautions lórí àwọn tó bá jẹ́ ilé ẹ̀kọ́ àwọn ọmọ obìnrin. Pàápàá jùlọ tó bá jẹ́ pé àwọn ọmọ obìnrin nìkan ló ń lọ síbẹ̀. Àbí tó jẹ́ aládàpọ̀ àtọkùnrin àtobìnrin. Ẹ take extra precautions lórí wọn. These people understand what they are doing. They are coming, and when they come, wọ́n mọ ibi tí wọ́n ń lọ, wọ́n dẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe. Ara ibi tí ẹ máa focus sí dáadáa, àwọn ilé-ìwé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, àwọn ọmọ kéékèèké, this will be their target. Àwọn ọmọ kéékèèké, ilé ẹ̀kọ́ àwọn ọmọ kéékèèké, ẹ focus on it very well. Ilé ẹ̀kọ́ tó bá jẹ́ àwọn ọmọbìnrin nìkan ló ń lọ bẹ̀, ẹ focus on it. Ilé ẹ̀kọ́ tó bá jẹ́ mixed àtọkùnrin àtobìnrin, ẹ focus on it. Then gbogbo ilé ẹ̀kọ́ tó bá kù náà, ẹ focus on them. Ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ohun tí wọ́n máa fi parọ́ pé ṣọ́dọ̀ yín ló máa ti kọ́kọ́ ṣẹlẹ̀ ni. Ṣé ibì kan ló ti kọ́kọ́ ṣẹlẹ̀ ni? No, wọ́n ti ṣe ìfilọ́lẹ̀. Kọ́rọ̀ yẹn lè dùn sọ pé ṣèbọ́n ti ṣe bẹ́ẹ̀ ní Kaduna, ṣèbọ́n ṣe bẹ́ẹ̀ ní Zamfara, ṣèbọ́n ṣe ní Borno, kí wá ló dé tẹ̀ ń pariwo. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ kékeré tí mo rọra sọ yẹn, ẹ jẹ́ kó yé wa, ẹ dẹ̀ jẹ́ kó yé wa dáadáa. Ẹ jẹ́ kọ́rọ̀ yẹn, ẹ jẹ́ kó yé wa, ẹ dẹ̀ jẹ́ kó yé wa dáadáa. Ètò ààbò tá a wá ń sọ yìí, ẹ má fi dá ìjọba, please. Don't wait on yes, the government have their roles and responsibilities. While they are doing their own, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ jẹ́ olórí láwọn ìlú kọ̀ọ̀kan, ẹ gbé ìgbésẹ̀ bí ètò ààbò bó ṣe máa múnádóko lágbègbè yín. Ẹ má dúró de ìjọba o. Ẹ má dúró de ìjọba.
The ad hoc committee is set up to probe the purchase of weapons by security agencies in the country once the chief of the army staff. Ẹ rántí ọdún méjì sẹ́yìn nígbà tí wọ́n ní kán probe àwọn ọ̀gá ológun. Ọ̀rọ̀ yìí gan ó tún kan Emefiele ńgbà yẹn, ó kan Emefiele lọ́wọ́, ó kan lápá, ó kan lẹ́sẹ̀. Tí wọ́n pè wọ́n tán ní kán wá ṣàlàyé pé àwọn owó tán ní kán fi ra nǹkan jagun fún àwọn ọmọ iléeṣẹ́ ológun pé ibo làwọn owó ìwọlẹ̀ sí. Nítorí pé gbogbo tá ní kán rà bí nǹkan jagun kán lè fi kojú agbésùmọ̀mí. Àrápẹrẹ pé wọ́n rà á níbì kankan. Wọ́n wá ní kí àwọn ọ̀gá ológun kan wá yọjú sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó wà nídìí ètò yẹn. Wọ́n wá yọjú, wọ́n rán èèyàn pé kán lọ ṣaṣojú wọn nígbà yẹn. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ ńgbà yẹn. The Central Bank of Nigeria governor to appear in person before it. The lawmakers declined to take on the representatives of the duo, insisting the probe at hand is a serious matter. National Assembly correspondent Joke Adisa reports. The wave of insecurity across the country has reached an alarming rate. Security agencies, more often than not, fall short of matching the superior firepower of criminals during confrontations. Yet, millions of naira are allocated annually for the purchase of arms and ammunition, although security agencies insist not enough to get the best of ammunition. This is why this committee was set up. It is slated to host the Central Bank Governor Godwin Emefiele and the newly appointed Army Chief Ibrahim Atahiru. Both men sent representatives, but the committee is not pleased with that. It seems the money released to former service chiefs by President Muhammad Buhari to buy weapons to fight terrorism, banditry, and kidnapping is missing, because the new service chiefs has confirmed to us that they didn't see where the new weapons was purchased in their handing over. Government itself is a continuum. The time in question is 2010. At 2010, the President Chief of Army was not Army staff. So it's still the records that we have here present that you still refer to. That's not to undermine anybody here. We have good respect and high respect for all the members here. And we will still continue to do so. We are at your service. We are to serve you as a people. It went into a closed-door meeting and came up with a resolution that the two officials must appear before it in person. This is not the position of the army. So, Mr. Chairman, I want to use this opportunity to move a motion that we insist that the Chief of Staff should appear before this committee. The committee is to review all arms and ammunition purchased in the past years and see how funds have been managed, as well as recommend ways of achieving superior weaponry for the security agencies to be able to tame the worsening security situation in Nigeria. Joke Adisa, TVC News, Abuja. Now, at the ọ̀rọ̀ àwọn ní custom, we're back to current day, right? And we're about to talk about what we all saw on the news 3 or 4 days ago, where a custom officer came out and was talking about how they had to save their own lives by paying ransom to the bandits in the sum of 7 bags of rice, right? You have seen that video, flying around, and you've listened to different analysis. So it's not your first time, right? But something caught my interest while the custom officer was speaking. And I had a flashback. Hence, I told myself, well, I need to talk about this. And we need to remind our people that these are the things we are talking about. And I can also bring this home by attaching it to what is going on right now, where
Gumi is advocating that the Nigerian government should negotiate and pay ransom to this bandit. Otherwise, things will get worse. So you and I'm telling you once again, let's take Gumi for his words that things will get worse. But let's be prepared that they are going to meet their match when that time comes. Nobody's going to roll over. Nobody's going to be spreading their hands and hey, ooh. Nobody's going to be crying. Let everybody just know that fact and be ready. Okay? Because in all honesty, let's be honest with ourselves and let's tell ourselves the truth. I cannot advise the government to pay 40 trillion naira. I cannot even advise them to negotiate and pay anything. Neither will I advise them to give them Bajaj motorcycles and to give them Elos fans or Elos buses. I cannot. And if you are asking what are my reasons are the more stuff, the more ransom you pay to them, the more items you give to them, the more you empower them to wreak more havoc. Whatever you are giving them, you are empowering them. You are giving them more power to do more havoc. That is it. Nothing else. That is it. Nothing else. That's the truth, the absolute truth. How do you think they arrive at the sum of 40 trillion? And let's all reason together. Common sense taught me that if I ask you for something and you are afraid of me and you give it to me, common sense tells me I can still come back to you later and ask for more. And for as long as you kept giving me, I will keep coming back and keep raising the bar. Is that not it? Abi, check it shebo shejani here. Were soon. As long as the were ban soon, to ban soon. Wọ́n máa sọ fún pé kó sún náà ni. Ó dìgbà tí wèrè bá kọjú padà sẹ́ni tó ń le. Tó bá lóun ó bù jẹ. Ìgbà yẹn lẹni tó ní kí wèrè sún gangan wà sá lọ. Òun á yalùgbó. Àbí bẹ́ẹ̀ kọ́ ni. Ẹ ṣé bàbá mi Ọláwálé Àlàbí. Thank you. Wèrè sún. Bí wèrè ò bá tí kọjú padà sẹ́ni tó ń sọ fún pé kó sún pé dùgbò olúgi lòun òun ó bù jẹ. Mú mọ ní kí wèrè sún náà ni. Ìdí nìyẹn táwa kan fi sọ pé kò bójú mu wọn lè san ransom. Mọ́sọ̀ ọ̀nà tọ́nà gbà kó àwọn ọmọ yẹn ó rújú. Lọ́dọ̀ àwa kan ó dàbí àgbélẹ̀rọ ọgbọ́n àdọ́gbọ́n gba owó àti dọ́gbọ́n gba àwọn nǹkan ọjà láti lè ṣe gbogbo àwa tó kù lọ́ṣẹ́ sí ni. Ohun táwa rí mbẹ́ nìyẹn. Because look at it now. Wọ́n béèrè 10 million, 20 million, 100 million more. They just jumped to 40 trillion. Fún ẹni tí ò bá mọ̀ nípa bó ṣe ń ṣèlú gan-an, tó bá jókòó tó bá rò ó yẹ kó mọ̀ pé there is something behind it. Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Òun náà ṣe fẹ́ gba ohun tó fẹ́ gbà yẹn. 40 trillion. Ẹ jọ̀ọ́, àwọn mọ́ṣíìnì tó ń béèrè àti àwọn ìlọ́ọ̀sì tó ń béèrè, iṣẹ́ kí náà fẹ́ fi ṣe? Ń bọ̀ náà ń gbé lọ. Wọ́n tún fẹ́ máa fi ṣe nǹkan ìrìnsẹ̀ tí wọ́n tún fi lọ mọ́ ṣọṣẹ́ táàyè ó fi gbà wọ́n ni náà. Nígbà téèyàn bá wá ń ṣe dìndìnrìn torí èèyàn ò kú, báwo wá ṣe máa rú ọ̀tá ẹ̀ lágbára? Ṣé wàá máa rú ọ̀tá ẹ̀ lágbára ni? Àbí wàá máa wá bí wàá ṣe gba agbára tó ti wà lọ́wọ́ ẹ̀ kúrò? Ẹ wá lọ wo gbogbo àwọn ibi tí àwọn èèyàn wọ̀nyí ti ń ṣe ọṣẹ́, gbogbo ilẹ̀ ibi tí wọ́n ti gbà. Wọ́n ń rí àsíá wọn síbẹ̀ ni o. Torí pé wọ́n tí máa ṣó fọ́nrán fún yín, kí ẹ rí àwọn ibi tí àwọn èèyàn wọ̀nyí ti rí àsíá wọn sí. Kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ mọ̀ pé ọ̀rọ̀ ẹ ju ojú tí gbogbo wa tá a fi jọ ń wò. Kò jẹ́ kọ́ mọ̀ pé ó jù bẹ́ẹ̀ lọ. Torí pé ìjọba ń paná ẹ̀ mọ́lẹ̀. Tẹ́ bá dẹ̀ béèrè, wọ́n á rí tí wọ́n sọ wọ́n náà wọ́n fẹ́ cause panic.
wọ́n náà wọ́n fẹ́ cause panic láàrin ìlú ni. Torí pé ìjọba ń bò mọ́lẹ̀, wọ́n ń dọwọ́ bò mọ́lẹ̀ pé ẹ má jẹ́ káwọn èèyàn tí ì mọ how bad this situation is. Ọ̀pọ̀lọpọ̀ ń wò bí eré, òun ló ń mú àwọn idiot kan jáde tí wọ́n ní wọ́n kàn ń pariwo ni kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ń pariwo àmọ́ Fúlàní tó ń parọ́ mọ́ àwọn náà ń ṣe fúnra wọn. Gbogbo fọ́nrán tá à ń wò látàárọ̀ yìí, gbogbo tá à ń rí yìí, ẹ jọ̀ọ́ ṣé ọmọ Yorùbá ni ó wà ń bẹ̀ tó ń ṣe tó ń pa gbogbo tú yìí? Ẹ má jẹ́ ń gbà wá lákòókò púpọ̀ jù. Again this hour with the revelation from a senior official of the Nigeria Customs Service who earlier today explained that operatives of the service offered bandits bags of seized rice to save themselves from the criminals. This revelation has further revealed the rising spate of insecurity in the country. Controller Aliyu Mohammed, who's the coordinator of the Sector 4 Command of the Joint Border Patrol Team in the Northwest, narrated how the incident occurred during a press briefing in Katsina State. He told reporters that the operatives had to offer 7 bags of rice to the bandits who, he said, were operating in Dusima local government area of the state. Announcement. The challenge, you have a lot of challenges. The other time you came, you asked of challenges, we still have the same problem challenges. That the people that we are working for are not supporting us. We are not working for only custom. The people we are working for are not supporting us. We have challenges. He's talking about the ordinary people. He's not even talking about the government. But our challenges, the people they are working for, they are not supporting them. This man went ahead to praise himself. Praise the customs service that they are putting their life at risk. They are putting themselves in danger to serve you, and you are not supporting them. We are working for the nation, and we are working for you people. I sacrifice my life to go to do. A common Fulani man, they will always tell you that. They sacrifice their life. They are working for you. This man as a custom officer, only God knows. Only God knows iye àpò ráìsì tó ń kó ránṣẹ́ sílé lọ́sọ̀ọ̀sẹ̀. Ọlọ́run ló mọ iye ṣọ́ọ̀pù tí irú ìyàwó orú àwọn eléyìí máa ní. Amọ̀rú wọn, ìgbà táwa ń dàgbà, amọ̀rú wọn kan náà nílẹ̀ Yorùbá. Tó ṣe pé a máa sọ fúnra wa ní pé custom officer máa ní bàbá yẹn. Amọ̀ye adúrú mọ́tò tán máa ń tò síwájú ilé wọn tí ò ní nọ́mbà. Ìyàwó orú wọn ni wọ́n ní ṣọ́ọ̀bù tí wọ́n mọ ta àpò ráìsì. Bẹ́ẹ̀ ni mọ bí tí wọ́n ti ń rajà wọlé. Irú ẹni lẹ́nu ẹ̀ wá gbọ́rọ̀ láti máa sọ pé àwọn èèyàn táwọn ń ṣiṣẹ́ fún òmọye àwọn risk life àwọn. Ẹ jọ̀ọ́, ṣé mi àti ẹ̀ lágbàṣẹ́? Ṣé mi àti ẹ̀ lájọ ń pín owó oṣù ẹ̀? Because ṣe rí àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀, mo máa ń wò pé mi understand. It is one thing, truth be told. Owó tó ń san fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ológun yìí ní Nàìjíríà kò já mọ́ nǹkan kan. Ọlọ́pàá, owó oṣù tó ń san fún wọn kò já mọ́ nǹkan kan compared to their counterparts in other developed world. Kò já mọ́ nǹkan kan. But you see, òun ló ṣe máa ń dùn mí, òun lọ̀rọ̀ wọn ló ṣe máa ń dùn mí nígbà táwa bá ń sọ̀rọ̀, tá a bá ń sọ pé kán jẹ́ ká jọ gbégbèsè bí nǹkan ṣe máa dáa. Tá a bá tún wá rírú wọn tán wá ń gbógun tó jáwọn náà ni wọ́n tún rán jáde pé yá ẹ lọ mọ ṣekú pa wọ́n, ẹ lọ lé wọn wọlé tó jẹ́ yóò dẹ̀ yá wọn lára láti lọ ṣe. Instead of them to think wípé ohun táwọn ẹni ń sọ, ohun táwọn ẹni ń ṣe, àwa náà máa benefit inú ẹ̀. Ọ̀rọ̀ tiwa náà wà nínú ohun tó ń sọ̀rọ̀ lé lórí, tó ń jà fún, tó ń ṣe nǹkan lé lórí. Ó máa ń dùnyàn to now look at them and say, are these people not reasoning? Ṣé owó peanut, owó ìdákọ̀mù tó ń fún yín, táwọn wá ń kó adúrú owó tó ń kó lọlé? Ẹ imagine èèyàn ká ní òun jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ asòfin,
a gba owó tí ó fi ka newspaper ọ̀fẹ́ tí wọ́n rà fún, a tún gba owó tí ó fi kà, right? Tọ́ba náà wọ́n ṣe meeting rándanrandan òsì tó ń ṣe tí ò lórí tí ò nídìí tí wọ́n rí nǹkan kan mú jáde, wọ́n á gba sitting allowance. Ẹ má ṣe mistake, àwa náà ṣe òṣèlú ilé ẹ̀kọ́ rí, agbaru owó yẹn rí, bọ́ gbogbo owó lèmi lè fi sọ̀yà, gbogbo ẹnu ni mo lè fi sọ. Èmi ṣiṣẹ́ fún sitting allowance tèmi ń gbà gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́. School of Health Technology Ọ̀fà, I was their sport director. The one and only sport director tó ṣe sport ní school yẹn, èmi ni. I made sure. The one and only, up to date, àtìgbà tí mo ti kúrò kò sí nǹkan tó jọ mọ́. A dẹ̀ ṣe sport yẹn débi tó lápẹẹrẹ tó lámì, kò sí ẹni tí ò mọ̀ lọ́fà ńgbà yẹn pé school kan jẹ́ School of Health Technology Ọ̀fà. Wọ́n láwọn kan tán ń gbá bọ́ọ̀lù. To the extent, ìgbà tán dá àgbà akin Ọ̀kín football club tán dá kalẹ̀ àgbà akin, wọ́n píìkì lára wa, a wà lára àwọn tó ń gbá fún tíìmù yẹn, àjọ bẹ̀rẹ̀ ẹ̀ ni. So sitting allowance kọ́ ni problem, but kí ni result tẹ́ ẹ̀ ń mú jáde láti bí meeting tẹ́ ẹ̀ ń ṣe tẹ́lẹ̀ ń gba sitting allowance yẹn? Kí ni result tẹ́ ẹ̀ ń mú jáde? Kò sí result. So are those type of people supposed to be entitled to sitting allowance? Then ìlú le ìyẹn mú gbogbo nǹkan rí báyìí. Láwùjọ tó ní ìrònú tọpọlọ wọn pé kò sẹ́ni tó yẹ kó sọ fún wọn before they all cancel that sitting allowance pé ẹ má san fún wa mọ́. Travelling allowance ẹ má san fún wa mọ́, ẹ jẹ́ ká fi túlù ṣe. Is that not right? Does that not make sense? Ṣé kò make sense ni? So eléyìí ò rọ́rọ̀ sọ sí àwọn yẹn, kò rí nǹkan kan ṣe sí. But he wants to accuse you and I wípé àwa ò support àwọn. Ẹ jọ̀ọ́ báwo la ṣe fẹ́ support wọn? Are we supposed to support them and say they are acting right? Bí wọ́n ṣe máa ń wa mọ́tò wọnú àwọn ìlú tó wà ní Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ìlú kan nípínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n dédé wa mọ́tò wọ àárín ìlú tí wọ́n lọ yìnbọn mọ́ innocent people láàrin ìlú tí wọ́n láwọn ń wá àwọn onífàyàwọ́, àbí ṣé kìí ṣe gbogbo ẹ̀ là ń gbọ́ ni? Ṣé kìí ṣe gbogbo ẹ̀ là ń gbọ́ ni? Then àwọn ọ̀rẹ́sì àti gbogbo nǹkan tí wọ́n kó jọ yìí, bẹ́ẹ̀ ni bàbá mi, Àgbà Akin football club, ara lé nìyí. Aha! So, ṣé bí gbogbo ẹ̀ là ń gbọ́ nínú ìròyìn? Wọ́n náà wọ́n ń lé àwọn onífàyàwọ́, wọ́n á wa mọ́tò wọ àárín àwọn ìlú nílẹ̀ Yorùbá, wọ́n á yìnbọn, wọ́n á ṣekú pa àwọn ẹni ẹlẹ́ni tó ń lọ tí wọ́n jẹ́jẹ́. Nǹkan kan ò dẹ̀ ní ṣẹlẹ̀, ìjọba ò ní ṣe nǹkan kan sí. Àbí ṣé mo parọ́ ni? These are the same people o. They can chase innocent people pé wọ́n lọ rajà, wọ́n fẹ́ kó wọlé, wọ́n ṣe fàyàwọ́. They can chase them. Wọ́n á lè yìnbọn kán máa lé wọn. But ìwọ wá jáde ńsìn, oníwọ̀ gbé àpò ráìsì 7, ó gbé fún àwọn agbésùmọ̀mí torí kán má bàa pa yín, kán lè fi yín lẹ̀. Ẹ jọ̀ọ́, ìbọn tẹ́ ń kó wọ àwọn ìlú lókè Ògùn, tẹ́ lọ ń pa àwọn aráàlú nínú ìlú wọn bí tán ti ń lọ tí wọ́n jẹ́jẹ́, tẹ́lẹ̀ rí bí pé ẹ̀ ń lé àwọn onífàyàwọ́, ẹ̀ wá ń yìnbọn. Kí ló dé tẹ́ yìnbọn yẹn nu gbó kẹ́ dojúkọ agbésùmọ̀mí? Kí ló dé? Kí ló dé tí a máa gbọ́ ròyìn báyìí pé ẹ ti dojúkọ àwọn agbésùmọ̀mí yẹn o, táwọn sójà ò lè dojúkọ o, ẹ ti bá wa mú àwọn bíi mélòó kan nu wọn o. Idiot tún wá jáde ó sẹnu yánmọyànmọ, ó ní àwọn kó àpò ráìsì 7 fún wọn. Ó tún wá fẹ́ máa blame aráàlú pé aráàlú ò ṣiṣẹ́ pẹ̀lú àwọn. Ẹ jọ̀ọ́ iṣẹ́ kí ló fẹ́ káràlú ṣe pẹ̀lú àwọn o? Use Emma to enter the bush where the bandits are. If I tell you last time we have encounter with them, to the extent that they are a little bit friendly with us. We see 37. Ṣé ń gbọ́, they are a little bit friendly with us. Àwọn agbésùmọ̀mí àwọn agbésùmọ̀mí ò bá wọn fa wàhálà. Wọ́n fọwọ́ jẹ̀lẹ́kẹ́ mú wọn. Ọmọ ìyá Gumi, another Gumi lélẹ́yìí. Ọmọ ìyá Gumi ni. You see, all these people, irú ẹni yìí o, irú ẹni tó bá jẹ́ èmi ni ààrẹ,
ẹ jẹ́ àgbà pé we are talking about pé for now mo mọ̀ pé ilẹ̀ Yorùbá ni àfojúsùn tiwa òun lohun táwa ń fẹ́ but let's say for now èmi ni ààrẹ ó yẹ kán gbaṣẹ́ lọ́wọ́ arákùnrin public disgrace ló yẹ kán fún kán báṣọ lọ́rùn ẹ̀ kán yọ fìlà orí ẹ̀ yìí kán gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ àtàwọn tó bá jára wọn náà tọ́jọ́ lọ náà dúró lẹ́yìn ẹ̀ yìí kán gbaṣẹ́ lọ́wọ́ àwọn náà because ohun ìtìjú ohun ìríra ọ̀rọ̀ tí ò yẹ kí tí máa gbọ́ lẹ́nu ẹni tó pe rẹ̀ ní ẹni tó ń ṣiṣẹ́ bó ti jẹ́ pé wọn pè wọ́n ní ológun gangan ṣùgbọ́n ẹni tó ń ṣiṣẹ́ paramilitary oníbọn now this man has a gun government issue gun ó ní tó fi ń ṣiṣẹ́ when he went into the forest tó bá dé òótọ́ ló sọ tó bá jẹ́ pé ó tẹ̀lé wọn lọ lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn tọ́jọ́gà irọ́ ni wọ́n mọ̀ wá pa wọn ì tẹ̀lé wọn lọ àwọn ń jókòó sílé ni wọ́n pàṣẹ fáwọn ọmọ abẹ́ wọn kan lọ tó bá dé tẹ̀lé wọn lọ lóòótọ́ ó níbọn náà bó ṣe pistol ó ní gbogbo àwọn ọmọ tó tẹ̀lé wọn níbọn right so àwọn agbésùmọ̀mí wá ń fọwọ́ lálẹ̀ fún yín nínú igbó in the first place kí ló wá lọ síbẹ̀ ó láwọn lọ àwọn físítì wọn àwọn lọ síbẹ̀ ẹ máa gbọ́rọ̀ ta ló rán ẹ níṣẹ́ kí ló wá lọ mo fẹ́ jẹ́ kẹ́ ẹ tú ọ̀rọ̀. Arms and ammunition purchased in the past years and see how funds. This is too far. Further revealed the rising spate of insecurity in the country. Controller Aliyu Mohammed, who's the coordinator of the Sector 4 Command of the Joint Border Patrol Team in the Northwest, narrated how the incident occurred during a press briefing in Katsina State. He told reporters that the operatives had to offer 7 bags of rice to the bandits who, he said, were operating in Dusima local government area of the state. Announcement. The challenge, you have a lot of challenges. The other time you came out of challenges, we still have the same problem challenges. That the people that we are working for are not supporting us. We are not working for only custom. We are working for the nation. And we are working for you people. I sacrificed my life to go to Dusima, to enter the bush where the bandits are. If I tell you last time we have encounter with them, to the extent that they are a little bit friendly with us. We seized 37 bags of rice. They say, okay, if we are to go, they have to take 7 bags. We give them 7 bags to save our life. So you see the risk I took. Secondly, look at how I save your life. You take your first thing without telling you this thing is expired. You don't know. You just go to the supermarket and buy. Ẹ jọ̀ọ́, níbi tó sọ̀rọ̀ dé yẹn, Ọlọ́run ló ń jẹ́ kẹ́ mọ̀ pé ẹ jọ̀ọ́, báwo ló ṣe jẹ́ ká mọ̀ pé àwọn bóyá drink ni sachet drink àbí oògùn tó wà nù sachet yẹn, báwo ló ṣe jóun ló jẹ́ ká mọ̀ pé ó expire? Ṣé èmi máa lọ ra nǹkan nínú store nísìnyí ní wo expiration date tán kọ síbẹ̀? Then another thing tí mo fẹ́ béèrè ni pé ṣé kò ní àjọ tíjọba gbé kalẹ̀ láti máa ṣiṣẹ́ lórí irú yẹn láti make sure pé kò sẹ́ni tó ń ta nǹkan tó ti expire lórí shelf? Kọ́lọ́n bá wa fi ọ̀run kẹ́ ìyáàfin Dora Akunyili. Ṣé kìí ṣe ara iṣẹ́ tóbìnrin yẹn ṣe nìyẹn ni? NAFDAC, to make sure that everything has a NAFDAC number. And then if it has a NAFDAC number, ó mean wípé àwọn àjọ yẹn, iléeṣẹ́ yẹn, wọ́n ti ṣiṣẹ́ débẹ̀, wọ́n ti mọ̀ pé àwọn eléyìí olóòótọ́ ni wọ́n ṣe é fọkàn tán, wọ́n ṣe gbára lé pé wọ́n ní ṣe àṣemáṣe. Wọ́n dẹ̀ ti fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ pé ọjọ́ tá a bá dé tá a bá gbá yín mú pé ṣe àṣemáṣe, òfin máa gbé yín lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ tá a ti fún yín. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá issue wọn ní license. Wọ́n á fún wọn ní NAFDAC number pé gbogbo nǹkan yín tẹ́ ń ṣe tẹ́ fẹ́ máa tà, ẹ fi nọ́mbà ẹ̀ sí táwọn èèyàn lè mọ̀ pé ojúlówó ni, ó dẹ̀ dáa fún àgọ́ ara, àbí bẹ́ẹ̀ kọ́? So báwo nìyẹn ṣe gbà kan arákùnrin tó ń sọ̀rọ̀ yìí pé òun lòun sèfù àwọn èèyàn? Ṣé ẹrù tó síìsì ní bọ́dà tó ṣe pé ẹ̀yin náà lẹ máa turn around tẹ máa lọ kó fúyàwó yín tẹ pin fáwọn fámìlì yín pé kán máa tà á? Tó wá ń sọ fáwọn àsìn pé òun rísìkì láìpẹ́ fáwọn èèyàn. Ọlọ́run á ṣàánú wa nílùú yẹn, Ọlọ́run á gbà àwọn èèyàn.
So the challenge we have is that the people we are working for are not supporting us. Ṣẹ̀gbọ́n, the people we are working for are not supporting us. Who are the people they are working for that are not supporting them? They are talking about you and I. Rather than talk about their own shortcomings, their own failures, ọ̀nà tí wọ́n gbà fail tó jẹ́ pé látàárín wọn láwùjọ wọn làwọn èèyàn kan ti ń sanwó fún wọn tí wọ́n ń kó nǹkan jagun tí wọ́n ń kó wọnú ìlú tí wọ́n fi ń ṣe ọṣẹ́ tí wọ́n fi lọ ń jí àwọn ọmọ ọlọ́mọ gbé nínú ilé ẹ̀kọ́ tí wọ́n fi lọ ń fi tipátipá bá àwọn èèyàn sùn lọ́nà oko tí wọ́n fi lọ ń jí àwọn èèyàn kó lérò náà tí wọ́n á ṣẹ́wọ̀n pé ṣé lánàá ni àbí lénìí wọ́n tún ní wọ́n ti tún dá mọ́tò kan dúró lérò náà wọ́n tún ti kó gbogbo èrò tó wà nú ẹ̀ lọ. I think it was yesterday if I'm not mistaken. Wọ́n tún ti dá mọ́tò kan dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tán tún ti kó gbogbo èrò tó wà ń bẹ̀ tán náà ti kó wọn wọnú gbó lọ. Idiot yóò rí nǹkan kan sọ àbí ṣe sí allegation tí oníròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ yẹn tó fi kàn wọ́n pé àwọn ni wọ́n ń gba owó abẹ́nú tí wọ́n ń gba àwọn èèyàn láàyè láti máa kó nǹkan ìjà wọlé fún agbésùmọ̀mí. Ìkankan nu wọn ò jáde láti wá àdírẹ́sì ọ̀rọ̀ yẹn. Wọ́n parọ́ fún wọn ni mọ́ wọn ni o, wọ́n sọ òótọ́ ni o, wọ́n sọ nǹkan kan. Bọ̀ ó lè jáde kó máa wá sọ̀rọ̀ wípé àwọn èèyàn ò support àwọn. Ọ̀nà wo làwọn èèyàn fẹ́ fi gbà support wọn? Okay, mo máa lọ wò ó. Ọ̀nà wo ni àwọn èèyàn fẹ́ gbà support wọn? Ṣé bí wọ́n ṣe ń wa ọkọ̀ wọnú àwọn ìlú onílùú tí wọ́n lọ ń pa àwọn ẹni ẹlẹ́ni tó sọ pé àwọn ń wá àwọn onífàyàwọ́, ṣé ìyẹn ló fẹ́ dánú àwọn èèyàn dùn láti support wọn ni? Àbí bí àwọn ṣe máa sísì nǹkan lọ́wọ́ ẹni tí ó lọ ra ọjà tó ń kó bọ̀ tí wọ́n wàá kó tí wọ́n kó fún ìyàwó wọn àbí fáwọn aráalé wọn pé kán máa tà á kán sọ́dowó, ṣé ìyẹn ló fẹ́ wú àwọn èèyàn lórí tí wọ́n fi fẹ́ support wọn ni? Torí kò yé mi ní nǹkan tí dìndìnrín àgbàlagbà tó ń sọ jáde lẹ́nu. If you are wondering pé kí ló ṣẹlẹ̀ sí ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Owónbọ̀ John, ṣe ti rí báyìí, ara àdí tí olóòótọ́ ọrú àwọn èèyàn bẹ́ẹ̀ tí ò fi ń lẹ́ní, ṣe ti rí báyìí. Up till now ẹ jẹ́ á máa bira wa, kí ló dé tá àti ìgbọ́ pé wọ́n mú John Owónbọ̀, wọ́n mú jáde, wọ́n decorate ẹ̀, wọ́n promote ẹ̀ based on what he did then, based on bó ṣe tú àṣírí bí wọ́n ṣe ń gbé táǹkà epo tí wọ́n ń kó lọ sẹ́yìn odi. Ǹjẹ́ rí wọn kán sọ̀rọ̀ nípa ọ̀gbẹ́ni yẹn, ǹjẹ́ rí kán mú jáde wá? Because they don't like people like him. They don't like people like him. They don't want people like him to talk. Ọ̀gbẹ́ni custom tó lóun lọ, òun kó ráìsì àpò méje fún àwọn agbésùmọ̀mí. Mo mọ̀ pé wọ́n sọ pé ìjọba Nàìjíríà ń ṣe òfin pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sanwó àti gbàyàn lẹ̀ fún àwọn agbésùmọ̀mí mọ́. Ẹ jọ̀ọ́, pẹ̀lú ohun tó ọ̀gbẹ́ni jáde tó fẹnu ara ẹ̀ sọ, ṣé kò yẹ kí ìjọba lọ mú, ṣé kò yẹ kó ṣẹ̀wọ̀n? Torí ó ti fẹnu ara ẹ̀ sọ báyìí pé òun kó rẹsì fún àwọn agbésùmọ̀mí, which means àwọn èèyàn tí wọ́n ń ṣọṣẹ́ ìlú tí wọ́n ń jiyàn gbé tán ń ṣàṣemáṣe tá a fẹ́ kán mú, tá a fẹ́ kán lékún olùwà, ó lọ fún wọn lóúnjẹ, ó lọ ń bọ́ wọn. Ó lòun lòun kó rẹsì fún wọn, òun kó rẹsì àpò méje fún wọn. Ǹjọ́ lẹ́tọ̀ọ́ láti ṣerú ẹ̀? Ṣóun náà ti san owó ransom bẹ́yẹn? If truly there is anything that says anybody that pays ransom should be jailed or should be punished, this man should be punished too. It needs to be the rank. It needs to be the rank. Actually, he needs to be fired because he's not a good officer. He's not a gallant officer. And I don't know how this even made the news. I don't know how this even made the news. That even tells you how stupid most of these people are. Àwọn tí wọ́n pè lólórí custom fún wa rèé o. Meanwhile, you have gallant officers. You have people that
are well educated and highly qualified for this job. They are roaming around on the streets. They don't have a job. Àwọn èèyàn kan wà tán wà highly qualified. Tí wọ́n lè ṣiṣẹ́ ìtàn dẹ̀ fẹ́ ṣiṣẹ́. They are just roaming the street. No job, no vacancy. Why you have people like these idiots parading themselves as custom officers? Because this man is an idiot. If he's not an idiot, he will not be bold enough to come out and say he paid ransom to àwọn agbésùmọ̀mí in the sum of 7 bags of rice and still come out here and levy allegation against innocent people pé wọ́n support àwọn. Support you want to do what? Láti gbẹ̀mí more innocent people by saying they are chasing àwọn tó ń ṣe fàyàwọ́. Àbí láti wá lọ bá wọn lọ sínú igbó, lọ bá wọn bá àwọn bandit nítorí kò yé mi irú support tó ń sọ pé wọ́n fáwọn. This is where we are. This is where we are. So, ohun tí gómìnà ń sọ wípé kíjọba kan wá lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn agbésùnmọ̀mí, kan wá lọ fún wọn ní gbogbo nǹkan kàálẹ̀ yìí àti 40 trillion. Wàhálà ló máa bá dé, ìparun ló bá dé. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè títí dòní, ìjọba ò dẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀. Wípé kí ló dé tí Gumi sì ń rìn káàkiri tó ń yan fandafanda tí wọ́n ti gbé? Kí ló dé tá tí máa gbọ́ pé wọ́n ti gbé Gumi? Wọ́n ti dá lẹ́kùn à ń ṣe kándukandu pé kó yé sọ̀sọ́kúsọ tó ń sọ kiri. Kí ló dé tí wọ́n ti mú Gumi pé àwọn agbésùmọ̀mí tó tiẹ̀ ní wọ́n mọ ibi tí wọ́n wà yìí, wá mú wa débi tí wọ́n wà, wá mú àwọn ológun lọ síbẹ̀. A lọ ṣe dúnàdúrà pẹ̀lú wọn ṣùgbọ́n wá mú àwọn ológun débi tí wọ́n wà, àbí wá sọ fún wa bá ṣe rí wọn. Irú ọ̀gá kọ́sítọ́ọ̀mù tó lòun mọ ibi tí wọ́n wà, òun kó àpò ráìsì 7 fún wọn. Kí ló dé tí wọ́n tí mú pé ó yá sínsì tó mọ ibi tí wọ́n wà, wá mú àwọn ológun wa débẹ̀? Kí ló dé táwọn ológun ò tí bọ́ síta pé tọ̀ since tá ti rí àwọn nǹkan tó ń sọ pé àwọn mọ ibi tí wọ́n wà, ìjọba ẹ kó àwọn èèyàn wọ̀nyí fún wa, ẹ jẹ́ kán wá mú wa lọ síbi tí wọ́n wà. Irọ́ ń parọ́ fúnrọ́, èké ń bèké sọ̀rọ̀ ní gbogbo wọn. Irọ́ ó ń parọ́ fúnrọ́, èké ń bèké sọ̀rọ̀ òun ní gbogbo wọn. Wọ́n ń tanra wọn ni. Wọ́n ń tanra wọn ni o. Ẹ̀yin èèyàn ọmọ Yorùbá, àwa ni kẹ́ má jẹ́ àtanra wa. Ẹ má jẹ́ káwa tanra wa ń tiwa. Ẹ má gbọ́ ọ̀rọ̀ tí àwọn dìndìnrín tó ń tẹ̀lé olóṣèlú, àwọn táyé wọn ti bàjẹ́ wọ̀nyí. Tó yẹ pé ìjẹkújẹ àtẹnujẹ tí ó báyé tí wọ́n jẹ́ náà wáyé wá ṣe. Ẹ má gbọ́ ọ̀rọ̀ dandan tó ń sọ lẹ́nu o. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni, ẹ má jẹ́ wọ́n gbèrú ọmọ Yorùbá látẹ̀yìn. Lóòótọ́ mo mọ̀ pé wọ́n lè ní kí náà wá fẹ́ ṣe sí. Ó gbọ́n àsọtẹ́lẹ̀ ìparọ́ tó bá gbọ́n. Oníkálukú ọ̀rọ̀ ti dọ̀rọ̀ alátiṣe, òun ló ń mà ti ṣe ara ẹ̀. Oníkálukú ni kó má dúró tẹ̀tẹ̀rẹ̀. Oníkálukú dẹ̀ ni pé start thinking, máa rò kí ni nǹkan tó wà ní sàkání ẹ, kí ló surround ẹ, kí ló yí ẹ ká tó lè rí sàmúlò ẹ láti dáàbò bo rẹ, láti dáàbò bo ìdílé ẹ, láti dáàbò bo ọmọ ẹ, láti dáàbò bo ìyàwó ẹ, láti dáàbò bo rẹ. Ìwọ ni kó máa bira ẹ. Mo ń wo orí ẹ̀rọ ayélujára lénìí. Mo gbọ́ tí ìkànnà àwọn bàbá oníwàásù wa, ìjọ aláṣọ funfun làwọn ń lọ. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ ti rí fọ́nrán yẹn, ẹ ti gbọ́. Ó ń sọ̀rọ̀ nípa nǹkan tán lè ṣe. Ó wá ń sọ̀rọ̀ gbogbo nǹkan tó wá ń sọ. Ó ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan téèyàn lè fi ṣe nǹkan ṣọ́ra. Ó ń sọ̀rọ̀ nípa ewé bomubómú. Ó ní kán ṣe nǹkan kan. Ó wá ní kán mú ẹyin pẹ́pẹ́yẹ 3 sí.
ó sọ bọ́n ṣe máa ṣe. Ó sọ yẹn tán, ó sọ̀rọ̀ gbálẹ̀ mẹ́ta àtàbẹ́rẹ́ mẹ́ta. Ó sọ bọ́n ṣe máa ṣe. Ó sọ ohun tí ó ṣe. Ìbéèrè kan tí mo wá béèrè tí mo sọ fẹ́ dájọ́ ń wo fọ́nrán yẹn, mo ní ṣénu Bíbélì wá ni bàbá wa yẹn náà ti mú gbogbo ohun tó ń sọ yẹn jáde. Ṣénu Bíbélì náà ti mú jáde? Inú Bíbélì kọ́ náà ti mú jáde. Inú ọgbọ́n àtinúdá àwọn baba ńlá baba wa. Ẹni tí mo sọ ìwòlíì ni o, ó dẹ̀ tún sọ, ó dẹ̀ ń lérí, ó ní ohun tó ń ṣiṣẹ́ tó dájú tóun lè fọwọ́ ẹ̀ sọ̀yà ni. Èmi náà dẹ̀ mọ̀ pé ohun tó ń sọ, ohun tó ń ṣiṣẹ́ tó dájú tóun lè fọwọ́ ẹ̀ sọ̀yà ni. Bẹ́ẹ̀ ni, wọn à parọ́. Ṣùgbọ́n the only issue I have is ṣénu Bíbélì náà ti mú jáde àbí inú Kùránì? No. No. Inú àṣà, ìṣe, àtọgbọ́n àtinúdá àwọn bàbá wa òun náà ti mú jáde. So why are we deceiving ourselves? Ọ̀rọ̀ ti kan oníkálukú ní ọ̀nà tó gbà kan oníkálukú. Ó ti dọ̀rọ̀ pé tó bá kojú sí ọ kó o tá, tó bá kẹ̀yìn sí ọ kó o tá, tó bá kù ọ nìkan kó o tèrò ara rẹ pa, kó o dèrò ara rẹ pa. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ ńsìn. This is not about ẹnìkan sọ fún ẹ pé kó má ṣe kinní kan. Èmi ń tèmi, èmi á máa tẹnumọ́, mo dẹ̀ ń sọ, màá tún sọ. Níwọ̀nba àgbà tí ò bá ti pa ọmọlàkejì mi lára, tí ò ní ẹ̀jẹ̀ èèyàn nínú, tó bá jẹ́ nǹkan tó máa dáàbò bò mí, tó máa dáàbò bò lé mi ni, kò sí láburú ńbẹ̀, kò sí láìfí ńbẹ̀. Ohun tó bá máa pa ọmọlàkejì mi lára àbí tó ní ẹ̀jẹ̀ èèyàn nú nìkan ni mi ò ní báyàn lọ́wọ́ sí. Òun ni mi ní báyàn ṣe. Bàbá wa yẹn sọ. Wọ́n sọ débi pé wọ́n pe gbólóhùn kan, ẹ̀rù dẹ̀ bà mí. Wọ́n wá sọ̀rọ̀ lọ bí DNA. Ẹ máa gbọ́ o, wọ́n sọ̀rọ̀ lọ bí DNA. Now, I don't know how this works. I don't know how far this is true. Bàbá wa yẹn sọ kinní kan. Ó ní wọ́n ń pariwo DNA, wọ́n ń pariwo DNA. Ó ní kóyìnbó tó dé làwọn baba ńlá baba wa náà ti mọ ọ̀nà tán gbà ṣe DNA. Ó ní kò dẹ̀ láriwo lọ, kò dẹ̀ la wàhálà lọ. Ó ní kódà ìyàwó èèyàn gan lè má mọ̀ sí. Ó ní it's as simple as. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ṣé ìlàjẹ ni mo máa pè wọ́n àbí kálẹ̀? Wọ́n ní lọ́dọ̀ tàwọn pé ara báwọn ṣe máa ń mọ ọmọ àlè òun ni pé gbogbo yín lẹ ti gbọ́ rí dáadáa pé wọ́n á ju ọmọ tuntun kó tó di pé wọ́n ṣe ìkómọ ọjọ́ mẹ́jọ, pé wọ́n á jù sódò. Pé tó bá jù sódò ó máa lọlẹ̀, á padà wá sókè. Pé tó bá ti padà wá, wọ́n á gbé jáde, wọ́n á wá pàtẹ́wọ́ pé ọmọ ọkọ ni. Okay. Àmọ́ wọ́n wá ní ọ̀nà míì tún wà. Wọ́n ní ẹni tó máa fi ń sùn yẹn ló ká ẹni ni o. Wọ́n ní irú bàbá yẹn, wọ́n ní tó bá lọ rà á, tó bá tẹ̀ kalẹ̀, pé tó bá jẹ́ ọmọ mẹ́rin làwọn ọmọ tán jọmọ ẹ̀, pé ó wá ní káwọn mẹ́rẹ̀ẹ̀rin kan sùn, kó ní kán sùn sórí ẹni yẹn, kí gbogbo wọn kọrí síbì kan náà ńgbà tán bá sùn. Ó ní tó bá ti di aago 3 òru, ó ní kí bàbá yẹn lọ bẹ̀. Ó ní tó bá débẹ̀, tó bá léyìí tó jọmọ àlè nú wọn, iye èyí tó bá jọmọ àlè nú wọn, ó ló máa mọ̀. Ìgbà tí bàbá yẹn sọ bẹ́ẹ̀, mo kọ́kọ́ wò pé báwo ló ṣe fẹ́ mọ̀. Ó ní because eléyìí tó jọmọ àlè nú wọn, iye àwọn tó bá jọmọ àlè nú wọn, ó ní wọ́n máa gbórí wọn kúrò níbi tí gbogbo wọn jọ sùn tán kọrí sí, àwọn máa lọ sí the other way, wọ́n á korí síbòmíì. Ẹ gẹ́ẹ̀tì mi? Ṣé gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi tí mo sọ? Ó ní tó bá tẹ́ nìyẹn fún wọn tán bá sùn síbẹ̀. Ó ní tó bá ti dago 3 òru pé kó padà lọ wò. Ó ní tó bá débẹ̀, èyí tó bá jọmọ àlè nú wọn á ti gbórí kó mi tí gbogbo wọn jọ gbórí sí, torí àwọn tó kù máa wà, á ti gbórí tiẹ̀ lọ sí opposite direction. Ó ní tó bá ti débẹ̀, tó bá ti rí, ó ti mọ̀ pọ́ máa lè tó wà láàrin wọn nìyẹn. Now,
Does it work for everybody, or is this just specific for Ilaje and Ijo people? I don't know. But bàbá yẹn sọ pé, you see, oríṣiríṣi ọgbọ́n àti àwọn ìmọ̀ àti gbogbo àwọn kinní ló wà lọ́wọ́ àwọn èèyàn kan ni wọ́n mọ àṣírí ẹ̀. Ṣùgbọ́n wọ́n ń fi ẹ̀sìn tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ, wọ́n ń fi ẹ̀sìn bo ọ̀pọ̀lọpọ̀ lójú. That's why I kept telling us, most of these afars, most of these pastors, all of them know about these things. They know about it and they use it. But they will tell you pé ẹ má ṣe, ẹ má lọ bẹ̀. They will lie to you pé Ọlọ́run ò fẹ́, ó ní nǹkan aburú ni. But ìwọ ni kó wá bira ẹ pé okay, kí ni nǹkan aburú tó wà nínú ẹ̀? Ṣé ọmọlàkejì ẹ tó pa lára tó fẹ́ fi ṣe ni? Àbí ó ní ẹ̀jẹ̀ ọmọlàkejì nínú tó fẹ́ fi sí? Nígbà tó bá máa bira ẹ láwọn ìbéèrè wọ̀nyí, ẹ wo ló ń tán sọ yẹn tán sọ pé yóò tẹ ẹ ní, yóò ra ẹ ní, yóò tẹ ẹ nílẹ̀ lásán tí ò la nǹkan kan lọ. Kéèyàn kan máa wá sọ fún ẹ pé if that will give you solution or answer to something that is bothering you, as simple as that. And fún àwa kan à ń sọ pé if all these things exist, ẹ jẹ́ ká practicalize, ẹ jẹ́ ká check ẹ̀. Torí ká má máa mómú lómú, torí pé ká má máa parọ́ mọ́ èèyàn. Okay, ẹ jẹ́ ká ṣe, ká wá wò pé out of 100, how many percent of it will be accurate and right? Ẹ jẹ́ ká ṣe. Tán bá wá mú, tán bá wá mú tán sọ pé bàbá mi, ọ̀rọ̀ àrùnpá kọ́ ni wọ́n ń sọ. Àrùnpá kọ́ ló máa mú ọmọ tó máa turn tó máa wá ṣe 360 degree, tó máa wá gbé orí lọ síbòmíì. Àdé ẹ rántí pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin máa sùn sẹ́gbẹ̀ẹ́ ara wọn ní, so kò ní sí irú space yẹn fún tó fi máa jarunpá pé ó ń gbórí lọ. It means ọmọ yẹn máa jí, ó máa fúnra ẹ̀ turn ni, tí bá understand nǹkan tí bàbá yẹn ń sọ. Now, I've never seen it done. I don't know how true it is. But bàbá yẹn sọ nínú ọ̀rọ̀ wọn. Now, okay. Ẹ ṣé ìyá wa. Ẹ ṣé màmá wa. Thank you so much. Ẹ ṣé bàbá. Now, tí irú nǹkan báyìí bá wà fáwa kan, ara ohun táwa ń sọ leléyìí, ẹ jẹ́ ká ṣèwádìí ìjìnlẹ̀ lórí ẹ̀. Tá a bá ráwọn èèyàn tó ń volunteer pé àwọn fẹ́ ṣe é, because ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ oògùn tẹ́ ẹ rí tí wọ́n ń ṣe nílùú òyìnbó tá ń lò yìí, tó tó di pé wọ́n ń tà á, àwọn èèyàn kan ló máa volunteer tó máa test ẹ̀ lára wọn o, tí wọ́n fi wá mọ how effective it is, tí wọ́n á dẹ̀ fi mọ side effect ẹ̀ kó tó di pé wọ́n máa wá tà fún gbogbo èèyàn. Táwa náà bá fẹ́ proof gbogbo nǹkan tá à ń sọ yìí, àwọn èèyàn kan tán ní irú ìṣòro yẹn náà máa volunteer. Nígbà tá a bá wá ṣe, ẹ mọ̀, téèyàn bíi 20 bá ṣe, lẹ́yìn tán wá ṣe, á wá endeavour láti tún mú owó pé ó yá, ẹ lọ ṣe DNA tó lóyìnbó fún irú àwọn ọmọ yẹn. Tí DNA tó lóyìnbó náà bá wá fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lágbájá o, kò sí nǹkan kan tó jọ mọ́ nǹkan tiẹ̀ lára ọmọ yìí o, ṣe rí i pé ó ti proof pé tá a bá wá wò ó nínú ọmọ 20 tí wọ́n fi ẹni ṣe, tá a bá rí 19 tí tolóyìnbó náà sọ pé bẹ́ẹ̀ lórí, ṣe ti rí i pé ó mean pé a ní láti focus more lórí tẹ́ní yẹn. Tẹ́ní èkísà ń ta àtàn, a máa focus lórí èyí tó jẹ́ tiwa pé okay, let's improve this. Olóyìnbó ń ṣe DNA bóyá 250,000 ní DNA èèyàn kan. We can decide pé okay, ọmọ Yorùbá kankan ò ní láti lọ máa ṣe DNA olóyìnbó mọ́ if we can prove the effectiveness of whatever we have. After proving that it works,
then people can say easily and to bá wù ní kò di dandan wípé okay omi inú ń kọ mí. You know, if it is all about pé ẹni ni wọ́n á fi ṣe tó dẹ̀ jẹ́ pé ròjà àti gbogbo nǹkan tí wọ́n lò kò le tó yẹn, ṣebí it's all about káwọn yẹn dẹ̀ lọ máa lọ síbẹ̀ bóyá kò ní cost wọn ju 20,000 30,000 lọ. Instead tí wọ́n fi máa kówó inú ilé tí wọ́n lọ máa san 250,000 fóyìnbó ń tà, wọ́n á dẹ̀ máa fi 30,000 ṣe nínú ilé. Irú data àti analysis rándanrandan tán ṣe sí online tí àwọn idiot tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n fẹ́ máa bú ẹni ẹlẹ́ni pé òun ló fẹ́ máa sọ àwọn obìnrin Yorùbá lórúkọ, instead kan lọ online kan lọ ṣe research wọn kan lọ wò ó kí ni gbogbo àgbáyé sọ nípa àwọn Nàìjíríà tó bá kan ọ̀rọ̀ ọlọ́mọdé. Wọ́n ní Nàìjíríà ni bàbá ti ń tọ́jú ọmọ ọlọ́mọ tí ò ti mọ̀ pé bẹ́ẹ̀ ló pọ̀ jù sí. Kò kí ń ṣe Oríyọmí Hamzat ló sọ bẹ́ẹ̀. Oríyọmí Hamzat kọ́ ló sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn kan dẹ̀ ń jáde ọ̀rọ̀ ọmọ wọn jọ wọ́n lójú orú wọn lójú wọn dẹ̀ ń wádìí ẹ̀ àwọn náà kẹjọ wá ẹnìyẹn ń bá wọn ṣèwádìí ni. Ẹ jọ̀ọ́ tá a bá fi ṣe gbolé tá a bá ti find out títí wa tá a ní tó ń ṣiṣẹ́ tó dẹ̀ ṣiṣẹ́ dáadáa, tá a bá ń ṣe nǹkan wa nínú ilé tá a gbé wá sórí ẹ̀rọ ayélujára wa kọ síbẹ̀, ẹ jọ̀ọ́ ṣé wọ́n mọ̀ kọ rẹ́kọ̀dù burúkú fún wa bẹ́ẹ̀ pé àwọn ni wọ́n ń ṣe rọ́dọ̀rọ̀dọ̀ jù. Àwọn èèyàn tó gather information tán ṣe rẹ́kọ̀dù yìí gan ó lè jẹ́ àwọn náà ń ṣe jù bọ́n torí pé àwọn náà wà ń díẹ̀ àwọn náà decide náà determine pé Nàìjíríà lágbèlé lórí àwọn náà ń ṣe jù. Ẹ jọ̀ọ́ tá a bá gbọ́rọ̀ wa déwájú wọn tá a bá lọ máa ṣe DNA lọ́dọ̀ wọn tá à ń ṣe tiwa náà nínú ilé wa, ṣé wọ́n ní dátà rándanrandan tí wọ́n fi máa gbé information rándanrandan síta? Ọwọ́ wa ló máa kù sí pé okay a mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ wa. And then everybody tájá tẹran bá ti mọ̀ pé kò sí àṣegbé o àṣepamọ́ ló wà bó bá lọ ṣe tó gbọ́mọ bà fọ́sùn àṣírí á tú o, ṣóníkálukú ò ní máa tọwọ́ ọmọ ẹ̀ bá sọ, ṣóníkálukú ò ní act right. Á tún jẹ́ ká òjò wa kó ṣe kíni ká tún kóra wa nídàánú yàtọ̀ sí all these loose cannons tí everybody kàn ṣe rándanrandan tó wù káàkiri. So these are the things. Mo mọ̀ pé a ti wà lórí ètò yìí ó ti kọjá wákàtí méjì kódà ó ti súnmọ́ 3. Mo tún fẹ́ tún sọ ẹ má gbàgbé èyí tó ṣe pàtàkì jù, ètò ààbò ilé ẹ̀kọ́ tí àwọn ọmọ wa ń lọ nílé, ẹ má jẹ́ ó mẹ́hẹ àtàárọ̀ àtọ̀sán àtalẹ́, ẹ má jẹ́ ó mẹ́hẹ. Ẹ ti mọ báwọn èèyàn wọ̀nyẹn ṣe ń ọpírètì pàápàá jùlọ àwọn iléèwé tó ní àwọn ọmọ kéékèèké àwọn ọmọ kékeré nú. Ẹ fi kún ètò ààbò tó wà ńbẹ̀. Àwọn iléèwé tó jẹ́ tàwọn ọmọ obìnrin nìkan ẹ fi kún ètò ààbò tó wà ńbẹ̀. Àwọn iléèwé tó jẹ́ títí ọmọkùnrin àti tóbìnrin ẹ fi kún ètò ààbò tó wà ńbẹ̀. Àwọn iléèwé tó jẹ́ tọkùnrin nìkan gan sef ẹ fi kún ètò ààbò tó wà ńbẹ̀. Ní sísẹ̀ǹtẹ̀lé lẹ́sẹẹsẹ ni. Ẹ dẹ̀ má jẹ́ ká tanra wa. Ọ̀rọ̀ pé bóyá apá àwọn ológun wa ò ká àwọn agbésùmọ̀mí ẹ yọ kúrò nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Apá wọn ká wọn ní nǹkan kan ṣe fún wọn ni. Tí wọ́n bá lè lọ sí ibi tí wọ́n lọ ní Delta State tí wọ́n lè sọbẹ̀ yẹn di bọ́n ṣe sọ́dà yẹn, tán lè pa àwọn ọmọ kínkìnkín tán lè pàlú yẹn run bọ́n ṣe parun yẹn, ẹ gbàgbé bó ṣe jẹ́. Wọ́n máa ń sọ fún yín pé àwọn ò lè lọ sínú igbó Sambisa àbáwọn ò lè lọ sí gbogbo ibi tí àwọn agbésùmọ̀mí ti gbà lọ́wọ́ àwọn state yẹn káwọn lọ gbà padà. Irọ́ ni wọ́n ń pa fún wa. Ó yé ọmọ tó ń sunkún ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́. Àmọ́ ní títí tàwa ohun tó jẹ wá lógún ohun tá à ń fẹ́ orílẹ̀-èdè olómìnira ti Yorùbá òun gangan òun lohun táwa ń pòǹgbẹ tá à ń fẹ́ tá à ń béèrè fún. Mo sì tún fẹ́ kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé
ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú bẹ́ẹ̀ ṣe ojo pẹ̀lú báwọn kan ṣe tán dún ramúramù mọ́ wa tán fẹ́ pa wá lẹ́nu mọ́, ẹ kú bẹ́ẹ̀ ṣe gbà fún wọn, ẹ kú bẹ́ẹ̀ ṣe dúró tán tẹ́ jẹ́wọ́ ọmọ ọkọ tẹ́ jẹ́ ó yé wọn pé ọmọ Yorùbá ti sìn ó ti yàtọ̀ sọ́mọ Yorùbá ti gbà kan. Àmọ́ ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ o, ẹni tó bá forí tì dópin wọn lòun là á gbàlà. Ẹ má gbàgbé ìbẹ̀rẹ̀ leléyìí àti ìṣe nǹkan kan títí dìgbà tí a bá rí ohun tá a láǹfẹ́ gangan kò sí ìsinmi, kò dẹ̀ tí ì dé parí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo tún kí ọmọ ọlọ́jọ́ bíi tòní ìyáàfin Ọládèjì Bọ́lá White, ẹ kú ọjọ́ bí o, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ láyé. Orin àkọlà àkọyè, orin àkọlówó, bó ṣe ń pọ́n oríṣiríṣi àwọn èèyàn lé, Elédùmarè á pọ́n ẹ lé jù bẹ́ẹ̀ lọ. Gbogbo èròǹgbà tiẹ̀ fúnra ẹ lórí ìdílé ẹ ní ti dáadáa, Elédùmarè á bá mi finá dá ẹ lóhùn àdúrà. Ìgbà ọdún ìṣẹ́jú kan ni láṣẹ Èdùmarè, wàá sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Wàá dàgbà wàá dógbó, ò ní dàgbà yà, ò ní fìnira ló gbà o, ò sì ní fàìsàn ló gbà. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ o. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi lórí ètò lénìí, gbogbo ẹ̀yin màámi, ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, bàbá mi lẹ́kìtì, ẹ má bínú ọ̀rọ̀ tá à ń sọ ni ò jẹ́ n ti dárúkọ yín látẹ̀kan. Mo kí yín, ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ mi, mo mọ̀ ọ́ lóore o. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi náà tájọ lọ léèwé tẹ́ darapọ̀ mọ́ mi, mo mọ̀ ọ́ lóore, mo tún kí yín lẹ́ẹ̀kan sí i. I love you so much and I respect you all. Ire la máa rí bára wa ṣe láṣẹ Èdùmàrè. Irú ayọ̀ wọn lòun la máa gbọ́ lágbàlá àwọn olódodo. Àní gbọ́ròyìn aburú síra wa.